Mojende, Bimo Babio, one Motude, Bimo Banzo, one Motumi, Bimio, Yada, Bijao, Bikiu, Ade Mikao, Olon Lade, Akwaje Lala Barusati, Ola Tombi, one in Holy Moko, Aude Muru, Lae, Lae, Ame, Ashe. Olùdásílẹ̀ Fuji on FM. Ẹ bá wa ṣíà ètò yìí fún àǹfààní àwọn tí ò sí lórí fọ́nrán báyìí. Ẹ bá wa ṣíà ẹ ṣíà ẹ ṣíà kó gbogbo ara. Ká tó pe àlejò wa wọlé, ẹ bá wa ṣíà ẹ. I said, wake up. I said, wake up. In Belia, enemy, I want to sit up. It's a matter of Arabia. Not the only Abuna. I wake up for me. I will cut my army. Anybody I not alejo wa ta ma gba loni o tun lagbara jojo e ba wa share ki gbogbo awon eyan won le ri ise rere ti o ma gbaje lo la se sile ko to lo e share eto yi e ba wa share si gbogbo ri group te ba wa
kaakiri ti gbogbo awon omo Yoruba tata wa e ba wa share lo si gbogbo group dodo ko ni ko je Fuji group gbogbo group te ba wa e ba wa share kon le janfani ise re to ma gbaje lo lase yo ai dede gi yo inu ata un dun awa ti to ara mi awon ke ni mama ni tin o Let's see me rub our be, kini ka o le se. Let's see me rub our be, kini ka o le se. Awuzu bilai, mino shaito ni oji. Don magbaje lola o tin so kale bo e ba wa share eto yi e ba wa share eto yi ko to di pa gbe alejo wole e ba wa share e to ba ro bore ni a te o le apuna awon to nso yi pe fluke ohun ni ti interview daddy shoki e tun ma gbo winni winni loni e ma gbo winni winni wala ti wa oni igbadun teye eyan wa e ba wa ṣe aeto yi ile aye o si obe o wa o ile aye o yi obe o wa o ila nfa laye ile aye o yi e si robo rebe kini kan o le se e si mi robo rebe kini kan o le se alagba bile somi olasukun mi e kabo sori eto my brother Abdulaziz Abayomi Ismail e kabo ironu ikoko no king as god wi le e kabo sori eto Okunba Abdulatif Odepode Akintola Asake Akewi lady bari lady Fuji chamber Musa Loni welcome to this program Shola Aderoju Are Omo Are ID Noble Abdua Eid Badmouth, Ismail Sonny, Eka Bosore Tori, Eba Washia, Ejire Senior, Adeboyega Adedokun, Abiodun Akonbi, Michael Mike Love, welcome to this program. Alaji, Laide Olawumi, Respecta, Eka Bosore Tori, Eto Midas Lopsi, Demola Adede Jade, Laja Lao, Modinot Olalowo, gbogbo ke o ti baba banki e ma se ami ba ti so lose to koja blessing ni fun gbogbo eyin te n gbo e ma se ami e sha omo ye lare adesuru
Femi Osidele, welcome, my brother. Ademola Folani, Adela Jalao, Matthew Olawumi Oladosun, Adeni Jayoba from Chicago, welcome. My brother Olariwaji Soruke, welcome to your program, sir. Friday Wahid Olaore, Stephen Eniston, Eka Bosa, Bolaji Kusha Noniru, welcome to your program. Taufik Aruno Square, Awe Yopo, Saeed Abdul Karim Barusati from Ghana, welcome my brother. Hassan Taiwo, Kola Onikepo, welcome. Alaji Ayanto Kuzani, welcome sir. Tonko Jabele, welcome. Usman Biodun, Ismail Olalekan Yakub, Alaja Topic, welcome sir. Tajudin Ayobami, Ekabo sir. Egomi, Olaribibe, welcome sir. Ahmed Adewole, Ademolaji Afolabi, Aderemi Adeniyi, MO Venture from United Kingdom, welcome my brother. Muli Alowole, Kalo Africa Balogun, welcome my brother, welcome to Ludatile Fudi. Kabir Adeniran, Ade Prince ni Isala, welcome my brother. We follow the Mimaku, Ejaware Ti Eleya, Mimbo Lefi Tolu Wazi. I'm going to tell you. Akima Inde, welcome sir. Michael Asuko Mimati, Ayodusi, Dani Risha, Fankia Olawale, Alajimi, Tajudin Kolajo, welcome sir to your program sir. Thanks always. Afisa Bari, Aji Mosco, welcome. CJ Adewale, Latifas, Mark Famuyon, welcome. Amo basi ko mi ba to ko seni to le da duro Ademola Je Afolabi Ahmed Adegun Saeed Wola Kunde Ayo Ahmed Jola Oshota Fik Adeshola Esa Omoye Alaji Esobowale Eka Bosa Karim Fatai Bosede Emsaliu Taufik Akin Banuso, Ajibola Adejo, Pistana Yabo Osinusi, Osunde, Yeyeluwa Kemi Olatokunbo, Olofola Rashida, Eka Bosere Toludasile Fudi, Akinbayo Akinremi, Lanre Olatunji. Deboy Paye. Ibrahim Folaga ni o. Egun ni won gbe ni le ti wa. Gbogbo yen ka bo sori to ludasile fuji e ba wa share eto yi dada ka won yan na kon le janfani e. Ogun ni won bo le dede ti wa. Betelu yo le je bere egun je mi. Lami di to da ologbe lojo si. Ah da kan jabi Yesu to kun jo si e won wa ni. Ajua yin ati gbogbo moral support te wo wa o lo keep wa going ko si ona ti gbogbo awon ta le gba won a ma bo lohun pade won se ngbowo kowo be lo lohun je ka bori won e sha ma fi adua ti wa leyin because ise ti agbedani yi ko ki se ise ti o kere ato ko ki se ise to easy because opolopo lo n fe ki oruko yi ko parun won de se n fe je ko parun be la n gbe soke be la n gbe soke awon ara bita de nso yin na won o duro rara to orisirisi nkan o ni won se lati le je pe won short wa permanently but
spirit ayinde barusati o ma gbaje lola ko ni pada leyin wa ati olohun oba gbogbo mo se ngbowo to olohun o nju won lo o pada yi won lo ko pada ajo ati yin o la need lati le ma support wa pelu e tori awon ta ngbogun lori sirisi we must tell you ogin se ogun kan la gbodo ma disclose lori afefe e sha ma pray fun wa e ma pray e ma pray sagana wa le wa salamu mi muhammada e ba mi yo ro suluki ngono aya wa ba kia aya wa ba kia aya wa ba kia aya wa ba Waloka noti dunia tedimu lia lia lakana rasu gbogbo ota ti o ma gbaje lola to ni nigba to wa laye lori pe o so oto gbogbo e ni si won ti fe ma extend e wa ti ori awa san celebrate barista a gun a te won lomo papo o toro ti o ma gbaje lola to se sile o la nje ka won eyan fun gbo so a mo reason to je pe won attack left and right o npo but olorun oba o nju won lo so I need prayer yin lati le ma support wa leyin mi abise asala tuni mi abise asala tuni mi abise owo to olorun ba fun mi ola to olorun ba fun mi alafia to olorun ba fun mi Asala to la jo ma fi se Ile to lo won ba fun mi Asala to la jo ma fi se Omo to lo won ba fun mi Asala to la jo ma fi se I love you to lo won ba fun mi Asala to la jo ma fi se I love you to lo won ba fun mi Asala to la jo ma fi se Emi gugun to lo won ba fun mi Asala tun la jo ma fi se Asala tun la jo ma fi se Asala tun la jo ma fi se gugun to lo won ba fun wa Asala tun la jo ma fi se O la to lo won ba fun wa Asala tun la jo ma fi se Ah akase ni ku se won roju akase ni kuse gbogbo won roju ai wa soro bi erin oso dija akamo ni se ni kuse o gbogbo won binu akaba imo ni se ni kuse gbogbo won ruga ani ka ba imo ni se ni iye Ale ba wo pe ta mama se wo
e se gidi gan ni eyin ololufe wa ka ki gbogbo agbaye a ki yin gidi gidi a ki yin lopo lopo eto yin na ni a wa lori e lowo lowo eto oludasile Fuji on FM e se gidi gidi gan gbogbo eyin ti ololufe wa ka kiri agbaye ti e n ba wa dati lati ijoy gege bi mo se nso bo ise ta gbe dani yi gbogbo eyan mo pe like I said when I started mi o kin se presenter at all mi o de kin se producer God knows pe we've always been doing it for so many years mo de ti employ awon presenter seyin ninu won lalaji boyega lawa wa ninu won ni akate ide gbogbo won je bi presenter to joloruko ni badan ati lo bari wisdom ati lo barada ati lo bokujaka ati lo so many things but ti olorun ba fe je ki eyan ko bere nkan ko kin se mimo se teyan rara to mi o ti ever rira mi ri pe ma bara mi niru situation by with my busy schedule but woni ti ti olorun ba so pe asiko nkan o ma to biere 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 ibi wa ninu ire ire wa ninu ibi when we started I'm ready presenter ni odin ojo ti a nso gege bi osu kan seyin during this lockdown bon gba to lohun ma se presenter otetede awon olopa da won pada awon eyan kan so wa de ti announce pe a fe se kini lo eyin eyan ojo e ma ti pe wa ta ba ti bere to bayi ta ba ti so pe ke pe wole ejo e ma ti ma pe ejo nto ri olohun nigbati adema bere a kan sadede ri pe awon olopa da awon to je bi presenter producer ati alejo ta fe gba njo yen wole ni ade ti announce but in the course of pe mo so fa awon eyan pe a ni le mu eto yi wa mo loni o ni awon eyan to pe o tun ba yi na bere ke ti e ma play orin fun wa be boluwe se di alaroye o ni yen inu wa de dun na pa di alaroye lori nkan to da lori product ti o da ni tori elomi ko si ba se le ma se to ti ba di star o ba loruko gidi ko si ba se le fe soro e to a ma ma ri awon eyan to ma ma taku wa but a dupe lowo olorun pe gbogbo awon to tin taku wa na lati yodun yi won o ni point kankan won kan ma taku wa ni pe lagbaja na se kini but ko se eyan kankan to le so pe barista na se aburu bayi tabi pe gbe enu esun now nigba ta de bere ni review so many things emi gan mi o ni gbogbo time yi but I have to create out of time ti mi o ni fun are Dr. Sikura Ide barista it has always been money owo nikan ni mo ma na I employ people on barista program ti o kin se yan kan ti o kin se yan meji ti o kin se yan meta ni mo employ but nigba ti olorun so pe asiko to pe mi na ma di en to soro lori are Dr. Sikura Ide barista mi o ni choice but gbogbo nkan ti o wa nle gbogbo e na la review but kilati so lota so bo to pe a lot of threat o nwaye lotun lo si gbogbo e o nwa but anyway emi believe kini kan pe eni ti olohun o ba pa ko si eda olohun kankan to le pa gege bi orin barista na ni o ni ti ku ba de tolohun oba ni walai ko si nkan ti eda kan le fi eda kan se ewe o ni jabo lara igi ki o ma ni ase olohun talkless of I keep telling people it's not all about kini won ni ka ku lobode ko yo ni o sanju ka dagba lai le dire lai ni e die irana olohun oba a de ma wa leyin wa ana bi momo a ma wa leyin wa spirit en ta nse fun na to je are Dr. Sikura Ide barista ko ni pada leyin wa because gbogbo nkan ta ntu a bu won but fact o la nso pelu gbogbo fact ta nso yi na won tun wa ni awon iranse isu lori sirisi won se attack wa physically even lori platform be na ni won attack wa spiritually but olorun oba oju won lo adabi to ba je wipe ooto oro ko ni agbe lowo but to ba ti le je pe olori ooto yi o la gbe lowo ki won mura si awa oni se pe fun won awa oni se pe but olorun na ohun ri nkan ta gbe dani ni barista o le ma se nkan kan ka lo form e po se ko si ni
ti won ba ti e le so loju e ko si nbe mo nsin yi won o le won a so gbogbo aburu to ba se ni eyin e bo tori pe e wa ri pe gbogbo awon eyan na to nso oro yi ko wa si eyan kankan to soro buruku nipa o ma gbaje lola e wa finu janu e nfese jonle inu tun bi yin eyin ti mo pe e ni orun depo depo pe ma nile aye e se gbogbo e e wa re entity e tun da leyin ku e ti won yan na e ti won so gbo se ribiribi to tun se inu tun bi yin lai je pe boya gun yin a wa sori page yin gbogbo page ta tin soro ma gbaje lola page to je ti o ma gbaje ta creative fun barista na ni wa to fun ma je pe ile ma ma ran awon orinse isuwa won wa attack wa a tun try lati accommodate won na pe boya isu na ni awon mo se ti e pe boya lo n le je ki ki won yi won lokan pada but e tun ba se nse to be le attack wa to ba se nse to be le attack wa to a wa ogboju le nkan kan agboju logun anobi mo mo nbe leyin wa olohun oba na o nbe leyin wa jesu christi o nbe leyin wa en ta wa nse fun na ko sun tori nkan to ye ke ma se ni e fi oju se yin sile e se a tun se na to ye ke tun ma dupe lowo wa pe a se o aburu le tun ro si wa eyi wa gege mo je nso lo e je ki agma gborin lo siwaju ka to pe alejo wa wole e ba wa share eto yi e share dada ke de ma click love dada tori te ba click love won flag you down won ma flag you down ni e ma click love e ma click love e ma click love dada lori program yi ki Facebook won ma le ba araye flag you down bo se je ni e je ka gbo orin die siwaju why ta fi ma pe alejo wa fun ti oni ko wa ba wa da si irawe bo ba ma je ya o je go irawe ado ba ma je ya o je go alejo wa ti wa loju fonran bayi a to ma pe won wole eleda gbogbo wa ko ma je ya o je wa o nan ka de ke do boya kin te o ko pe alejo wa wole kun te daruko won fun gbogbo eyin ti e n gbo wa daddy e ka san o e ka san o gbogbo Nigeria erora gege bi eto oludasile fuji o ni ewa yi se n gosa ko to dupe da ko yi fun awon eyan to ra ma fi se surprise fun awon eyan wa ni ko to dupe e ma daruko yin eto yi ni a pe ni eto oludasile fuji ta fi ma yanyan na gbogbo ise rere ati ise ribiribi ti are Dr. Sikiru Ayinde barista ti won ti se sile ati gbogbo awon ti won jo logba ti gbo won dem ti wa so ikan abi meji ninu nkan ti won se fun won ati ibajosepo to wa ni aarin won ati gbe opolopo olori wa seyin
ati gbe baba wa lovers is lagege ati gbe aya otunba adisa ucfa ati gbe won wa ati gbe otunba real one onifade ati gbe won wa ati gbe even baba wo yelade won ti ba wa dasi yeye luwa iyawo baba wa lamidi adedubu gbogbo awon eyan janko jankan ogabe lo ti ba wa dasi even baba wa asmoto director won ti ba wa dasi gbogbo awon eyan jankan lati gbe wa si eyin awon eyan wa nbere because gbogbo awon ti won mo idi kan awon to ni ibajosepo kan tabi meji pelu are Dr. Sikura Ayinde barista awon ni a create eto yi fun lati le je pe ki ise ribiribi to se to ba de je pe ika na ni o se sile an wa won na kan but ijo ta tin se ati iri awon to se ka fun because e ma nso pe en to ba mo eyan kan ti are Dr. Sikura Ayinde barista to won ti se ka fun ko so fun wa a ma contact eni na a ma gbe wa sori fonran ko wa so ika ti baba yi ti se si ohun so da gbogbo awa ololufe won kaakiri agbaye a ma le tuba on behalf of are Dr. Sikura Ayinde barista but ijo ta tin se ati e ti iri iru fun eni be but oju agbamila wa yi gbogbo eyin te nwo wa lati America nwo wa lati London Germany even nwo wa lati Russia ati reyan to nwo wa lati Dubai Gambia Libya gbogbo agbaye patapata te de man bere awon alejo ti a ngbe wa yi so te ba ri eyan ti are Dr. Sikura Ayinde barista ti won ti se ejo e je ka gbo ka gbe won wa na si bi yi ko le so te yin ba ri tori jo ta tin rin awa ori bo baba wa se si wa lori fonran pelu wa mo wa pelu yin dada ejo gege bi ise wa ma fe je se ori le ma fi daruko yin fun awon to nwo yin awon lolufe yin are Dr. Sikura Ayinde barista ka kiri agbaye atawon lolufe ti yin na ti won mo to rawon mi si so pe se baba yi si wa sa se baba yi se kini ejo e ba wa wole ke so uruko yin fun ni mu yin ati alias ta won eyan fi ma mo yin dada gbogbo omo Nigeria ma koko korin kan orin to ko ni orin record mi na ni we pe akorin titi akorin to mo gbon wa a pe de titi ako pepere npe asiko yi ga juju ma ko sa ni ejo ma ko sa juju ma ko sa ejo ma ko sa juju ma ko sa mo dupe pupo lowo yin tori pe eni o ba se rere ka so ile to se nle aye uruko temi nje professor YK Ajao Professor YK Ajao. Ejo kini itumo YK yen na ka ko mo to ra mo pe Professor YK Ajao ni gbogbo eyan mo isi kakiri agbaye ben why yen o duro fun yekini ke o duro fun kola wole Ajao wa ni lo pari e e se gidi gan ni baba wa ejo iru orin wo ni eyin nko iru orin wo ni e nko mo du so pe tasiko yi ga juju ma ko sa ni iyen tumo si pe ere orin juju le mi nko o ni eyin nko bawo wa ni orin juju se wa fe papo mo to fi dipe wa ni ajosepo pelu nkan to ni se pelu Fuji tete tun wa ni ajosepo pelu en to ti tun wa je pe Fuji Lord a fe je ke yanyanyan pe bawo gangan le se mo are Dr. Sikiru Ayinde barista ati odun ni e mo won a dupe lo Olorun alhamdulillah ala pa dupe lo Olorun seri ti Alhaji ba pe ju bayi lo maybe ota oyo won sugbon igbesi aye rere ti won gbe ko sẹni kan ti o gburo ku ti o so pe o n fe ku ni sugbon nigba ti o di igbeyan Alhaji iyen fe le so pe ko n kukukuru ku bayi ko le ye ohun to yi tori pe bi Alhaji se wa to aimorin ko ri mami n to si koju de nikan eyin loko de lomi bi ilu gangan ṣùgbọ́n ọdún tí mo Alhaji
la nigbe se aye mi mi ti regret e pe mo mo ri njo kan tori pe se ore to nse fun mi ni mo fe ka ni se ore to nse fun mi o ni mo fe ka abi gbogbo nkan to n temi na ti mo ti achieve lodo won seri ora laji a so seku ni tori pe nigba kan ri ni 1984 aye lohun gbe bo won ti se de gbogbo eyan lo mo mi pe emi ni the third in command ninu ise orin juju third in command ninu orin ise orin ninu ise orin gbogbo eyan lo juju ohun won fi fi mi je national juju king ni odun 1984 but mo je oye yen tan bayi ni soro yi de awa to ti je pe nigba yen ta ba lo de ta ba pawo to kere ju a pa 4000 naira nigba yen to wo nje ajike 4000 but not any yi ki jo kere ben all of a sudden adeni tin pa 400 naira lori stage 400 naira lori stage. Oh, 4000 naira. 400 naira. 400 naira lori stage. Yeah, lori stage. Ha. Mo wa ri pe kini o nke tin fara mo tele tele. Debi pe awon boys mi gba yen. Won ni o ti su awon pe kakoku ma da owo si meji. Mo bere si ni manage e be na pe ka ma da owo si meji. Won ba fun emi ni 200 naira. Ma gba moto 100 naira nbe ta fi ko instrument eyin te tin pa 4000 be 100 naira to ba ku ni ma manage o wa ti awa dijo kan ati awa pa 150 naira ke se 150 o 150 naira 150 naira 100 naira ati 50 naira 50 naira ati 50 naira ori e bi mo se gbera niyan laaro ba ti pari re e o pe re ale ngba yen ase moju Benny. Ba se pari re te ba mo so won ra mi soko niyan o di so lo lodo alaji mo ni egbon mi mo ni o ti yiwo imi olulu mo oni kilo de mo ni bye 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 kasa bye kawodi oni a wo su bi lai se olo ma se bye alaji se ni ko won yo pijo pupa kan bye pijo 504 won ni ko lo ba ngbe alaji kan wa ni musun nkan to gba goruko alaji yan ni Alaji yen de bayi Alaji mu egbon mi barista o ni kin fenu ara mi so nkan tun se mi mo ba so bi mo se so tan bayi Alaji yen ba ni okay gbogbo gbogbo lagbara ogo Olorun owo Olorun ka se wa pelu mi wa ngbo yin gbogbo agbaye lo ngbo yin won ni agbara Olorun ka but yo na won ni nkan bayi o awon ta won o de joko adura yen awon fe to meje a si gbira eran ye bayi ni a fi le Alaji ni gbogbo patapata ohun gbe o fun won lowo eran o fun won lowo ti won gba o fun gbogbo awon afa ti won wa yen bi mesan melo fun won lowo Alaji lo fun gbogbo awon afa yen lowo tori oro yi be ni lo ba ni ki won lo si ni ile odo mi emi ti ero gba ibi ti n gbe oju mu se ni eyin ile po baba eske kenke ni mo si mo ni e ja se ni ile odo yin yi boda mi o ni o ba re rin mi ni ohun ti won o le ma so kran kale ni fun ni ose kan ni le ohun ki won bere lati odo temi na se mo pe hello mo n gbo yin a n gbo yin awon eyan gbo ni ka farabalẹ ka gbo story yin ni se mo pe Thursday la wa mu Thursday won ba se adua yen fun wa Saturday la de to lo play Friday yo ku nbe se mo pe Saturday ta lo play yen ere osan ni le igbe ti leko after je se prayer yen be ni ere osan ni eri ni ojo yen ere osan yen a pa 25000 naira eyi te tin pa 150 naira tele tori adua ti won ni pe ko se fun yin talaji are doctor sikrai de barista
pe ko se fun kan wa lafa se fun yin e pa 25,000 alaja ni won mole ologun sugbon to n ba se kini kan to mu Quran to mu tesuba won to n se kini kan se mo pe ma ko lo ni be beni beni ma salu ala ma ko gun agbe Quran mi ma se kan so alaji ni ka ma wo bo awa ko nbere osan yen te ti pa 25,000 yen beni abatun le ri ale ni keja atun pa 18,000 ni keja mewa e emi se se rabitus kan gba yen tin tin bu mi mo si mo pe boda mi awuja belo awon e se ra 504 awon ra 504 won ni 6,500 se mo pe temi ba gba share temi tin ba ra pijo le meta ninu e mo ko ti ka beni o ti aba lo de la won boys wa ba bere si ni be mi ba si lo ni won be mi pe en kini mo ni a osun tojo a ti e koko share eleyi loni ne ba si share e be mi emi le mi foju bu ina re lati joyi ten pa 400 naira to for you 200 beni oju mi ogba apada share owo yen ba si share ni rate of you get one kobo you get two kobo se mo egba ti o wa di pe adele masani dandan pe kin jo kin gba fawon be apada si awo yen ba se si etele owo ti mo pada gba njo yen oju 3000 plus lo tori lori 1 naira 1 kobo kankan la man ri ti ara wa kan so se mo wi pe iran lowo kan ni yen beni se wa ri iran lowo ti onilu oyinbo de yẹn ni o tun se ka tori pe tin ba wa ni lo yinbo lose lose lalaji ma fun mi bo je bi 50 pounds or 100 pounds nigba yen de ni yi bi 500 pounds ni ben se mo koda te yen ba ba mi lo be nse ni awon ni ma ya awon yen lenu owo ta lajo tun fun onitohun pe ah kilo gbeje fun baba yi ori olohun ma ni ko kuku se nkan olohun lo da fe mi si lokan even ore mi kan be ta jo joko ni bi nisin njo ta wa laji lole ni okota mo se wole laji bayi ni ma le ti wole laji ko ni wori nlo yara re ni o wa pada wa joko ni yara won le yin no ma nlo won wa nbere lowo alaji pe ah why ke da o ni olowa nu yara ni awon yen ba gba kini an se o ni o le ma tu wardrobe mi nbe nisin o to ji ni se mo ko emi gaju alaji lo mi ti owo ti ma bi to owo ti ma nba mi niyan ti n ba wo agbada alaji se mo pe ohun ma ran agbada yen ti o ma wole ni agbada o ti di mi o bo se dedo ṣùgbọ́n sokoto feto ni o se ṣe pẹ́ yìí náà máa ń lọ sínú yàrá lọ sí wardrobe tó tọ́ tẹ máa ní kẹfẹ́ má sọ. Àgbọ́ ọ̀rẹ́ mi ẹgbọ́ lẹ́nu ọ̀rẹ́ mi. No ẹ máa sọ̀rọ̀ lọ ẹ máa sọ̀rọ̀ lọ. Sokoto ló tá àṣírí ẹ lọ́jọ́ yẹn. Sokoto ni máa tú àṣírí mi lọ́dọ̀ rẹ̀ yóò sì fi yóò fi da fi mímú yàrá ni tí n bá padà dé máa ní wàrà mi mi ò rí ìtọ́ sáìsì mi ní ẹ n bá gbé ọmọ lọ ẹgbẹ́ òní dá mi lóhùn àgbà yẹn láìsẹ̀ wàá máa sọ̀rọ̀ tọmọ ti yá sẹ́rí ọ̀rọ̀ alájì tí n bá ní kí n máa ro ọ̀rọ̀ rẹ̀ máa sọ̀rọ̀ púpọ̀ jù ẹkùn afẹ́ pa mí bẹ́ẹ̀ ni ìgbà tí mò ń kọ́lé mi lọ́wọ́ ní Korodu wọ́n ní alájì ní ń bo lọ́ra ilẹ̀ sí mo ní nídìímú wọ́n ló di nẹ́nẹ́ pé ká lọ bẹ̀rẹ̀ kankan lórí ẹ̀ adédìímú nígbà tá a débẹ̀ báyìí fẹ́ǹsì tá a bá ní lórí ilẹ̀ yẹn ọgá ọfẹ́ tó pẹ̀tẹ́sì méjì kí ló dé wọ́n ti gbalẹ̀ ni ilẹ̀ tálájì ilẹ̀ ó ṣálájì tẹ́lẹ̀ yín lọ sí ìdìímú náà ni wọn ò tẹ̀lé mi but àjọ lọ ni wọ́n máa ń yẹ̀yàn tẹ̀lé mi wọ́n máa ń yọ̀yàn tẹ̀lé yín pé kí wọ́n lọ wo ọmọ yín ọ̀hún nígbà tẹ dọ́hùn àwọn èèyàn ti gba bẹ́ẹ̀ wọ́n ti gba bẹ́ẹ̀ aláyé wa ni kí n má jà bá wọn fa ọ̀rọ̀ lẹ̀ torí pé ọjọ́ orí mi sì kéré a bá lọ ra ilẹ̀ ní Korodu Ìkòròdú yẹn la wá bẹ̀rẹ̀ wọn bá ti ń gba abá ti ń se lọ máa ma ní n bolódé abá ti ń lọ máa ní n bolódé so bá ṣe ṣe
ti biyan ni en t'Olorun fi pe ile di gbigbe o na de fun to ba di owo na tun pe kin wa e kini ba mi le la ro la o kini e mo ko ko si phone ngba yen won ran yan wa ni o like se pe yin le tun lo ba won pe a be won ran yan wa de wa gale asore maku bi kan l'Olorun pe baba yen asore maku si bi kan be ni se mo igba ti o di igba to dasiko kan won ni e kini bo le ede mo ni ah o bi bayi lo ku si won ba ni ki Alhaji Mojid maya bi kan ko wa wo mi nle e ko wa wo ko ja won wa wo mi nle a wa lo site yen ngba ti Alhaji dele to lo to so fun Alhaji Agba Alhaji wa ni ki n pada wa ba hun banki won ti won lo ni Pama Avenue, Nimushin. Benny, Alhaji ti ko check of 250,000. Check of 250,000. Benny, kesi to kin to don ni won ti pe bank manager won pe aburo mi ti nbo yen ni fe ke da duro ti kin kan. Ba da se Olorun se pari ibe yen ni. Tin ba ni kin ma ka se tun so mi. Ah, go on, gbogbo nkan ti ni gbogbo awon eyan na. Awa lo play ni, a lo play ni je busi wo. Awon oro to se mo ere ale moju ni. Awon oro to wa wa ni party yen. Won wa lo Balaji nigba to dijo keji pe ah. Alhaji, e play ni je bu isiwo. Awon oro to wa wa si party yin ni je bu isiwo. Be ni bo se di Sunday yen bo se lo Balaji niyan pe ah. Se yin ran won Balaji ni, kin won lo Balaji fun. Emi o meni to tin ti e mo eni to mori. Alhaji si so fun Alhaji ba ni kun won lo pe mi wa ba dele won ni solo aburo mi gbo mi o like bi won se instrument e bo se behave ni ana ye kini ka mo da o si se dada won ni ati ti behave back on ni eni e lo so fun won won la won gbo awon yen la won gbo wa ni waju lohun eni e wa lo so fun barista pe aburo yi ti e sere ni kini lana agbadun e ato won ni awon ogbo ti n wi dada niwaju se mo pe mo ba lo ba won won ba salaye mo ba salaye fun pe nkan ba baba ni lo sele kini kan mo de pada sile ti ma de korodu bayi mo tori mo ti ko de korodu bayi ti ma de korodu bayi bo ti jojo keji bayi engineer won se fi moto lodu dana cord engine ati speaker won tun wa fun won tun wa fun won ni 50,000 pe ngba yen de ni instrument ti 50,000 bara ile okun ni won set of instrument won ni kon a ko fun yin won a ko fun yin won ti cabinet ti a fe lo speaker yen si ti o ba to bi pe kun lo ru ra mi o ni 50,000 won to fun mi ni another 50,000 check of another 50,000 be ni bawo ni yen se ka fe gbagbe ile ni bawo ni mo se fe gbagbe nígbà tí adẹ kọkọ bẹrẹ sí ní fẹ máa ṣe rẹkọọdù àwọn ni wọn mú mi lọ ọdọ olúmọ recording company a bẹrẹ sí ní ṣe rẹkọọdù ẹgbọn mi ní ọba sọ fún bàbá olúmọ pé ẹni yóò tí ọba ra rẹkọọdù òun méjìlá tí ọba ti lè ra tàbúrò òun mẹfà ẹ má ta fún un. Wọ́n sọ fún olúmọ rẹkọọd. Bẹ́ẹ̀ ni tó bá ra álbàmù àwọn méjìlá tí kò bá ti lè ra tiyín mẹ́fà. Méjìlá olùdarí kọ́ra tàbúrò àwọn mẹ́fà. Ipe tí o bá ti fẹ́ ra tiyín yẹn pé kọ́ máa tà fún. Ẹ a sì ti ń ṣe rẹ́kọ́ọ̀dù tẹ́lẹ̀ tí èyí ti ẹ̀ kódà mo ti gba tírí náírà ní rírun yá tìrì tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ tí ẹ̀ tó kọ́ jùjú wọn ò tiẹ̀ sọ pé jùjú lẹ̀ ń kọ pé ẹ̀ kọ Fuji pé kí làwọn fẹ́ máa promote yín fún. Kárí mi along ni ní gbogbo ìgbà. Kárí mi along. Ngba ti se mo pe omode oba mewe ti o mo we awa o mo pe gbogbo ohun Alhaji n se fun wa yen pe awa ro pagbara ti wa naa lo debe ngba ta ti gbo yi ti rekodu ta nu la nu wa bando igberaga bade. Ẹyin ò dẹ mọ pé ẹyin ò dẹ mọ pé barista lórí ni ìjòmí tó ń jó lábẹ́lẹ̀ tó ń sọ pé kọ́ máa. Èmi mọ̀ wípé àwọn ni ṣùgbọ́n àwọn ọmọ ẹgbẹ́ mi ò mọ̀. Àwọn rò pé bóyá mímọ̀ ṣe ti yín pé orin yín ló wọ́n kò jẹ́ ìgboro. Wọ́n rò pé agbára wa ni. Èmi sì ń sọ fún wọn pé n ti ń lù fún Rómi. Lábẹ́ omi ló wà o. Lábẹ́ omi ló wà o. Ẹ̀yin kọ́ yé mi rè
igberaga gbe o bere sini se wa ati ropa wa na ni now asa tun ko lodo olumo ani kora agba fun wa kora wu fun wa kini kankan laji obinu o nda dara ji tun a de ogo oluwa alaji ba tun ni kin to ma bo ni ogo oluwa recording company won so ke ma bo ni bi ta won tin ti won tin ta record awon gangan chief ogolu again lodo baba ogoluwa ibe ni gbogbo e ti wa lọlọrun ti wa gbe ogo yen yo bam bam awon lo mu yi lo sodo ogoluwa to go yen fi wa buyo be ni nbe lati se record wa wa la ni pepe rimpe gbai kari aye gbogbo e ti mi ohun de pepe rimpe e ma jo nbe lati se series 1 series 2 series 3 4 e se de series 4 beni so asa dupe lo olohun leni pe won yo ba ma so pe kini gaga bi kini won pe awu kini kan ti mu ta sa ni pe owe eyen na ni mun ti ni lu foro mi abe we lo wa ido an gbo yin lo te ba tun ni nkan so ko to dupa ma bere ibere ngba ti to di asiko kan ti gbogbo nkan tun fe dabi eni pe o tun fe yi dindan alaji tun pe mi again ti o ba si fun mi lowo roughly 250 nkan kan ni ti n ba de to ba de gbo pe mo wa nlo oyinbo bayi yo tele mi njo keji ni tori anu won fe ki nkan kan ti e se mi wallahi orin juju le ma nko e ma ko fuji emi aba so se wa ni njo ta ti jo joko emi ati boda mo ni egbon mi bye oni nigba ti ko fuji oni tori pe gbogbo ona mo fi be lohun fun se fuji pe iba je aja lo ba le gbo to se gbogbo to ba be kini wa ja yin wi to ba pe fuji lohun ko ase ti gun Allahu Akbar barista sọ pé òun fi àṣẹ tẹ pé kò bá jẹ ajá ló ń kọ fuji tó bá ti lè gbogbogbò olùwọ́n máa fi kọ́lé wọ́n máa fi ra mọ́tò wọ́n máa fi so nkóhun ni gbogbo èèyàn tó bá ń kọ́ tí ó bá ń kọ fuji tó bá ń kọ fuji ó ní àṣẹ tó ń fi lé ní bẹ́ẹ̀ ni nígbà tí wọ́n kú yẹn ni mo fi kọ̀m̀pósì rẹ̀ kan pé ànábì kan láìdé sí kíru agbájé lọ́lá sikiru ló fẹ́ mi ẹ̀ sílẹ̀ fáwọn onífuji pátápátá wọn ọmọ yìí o wọn ọmọ yìí ẹni ọba dèdè nìkan tó bá yọ̀bẹ tí tí ọba kọ̀ọ̀kan pé omi kọ́ ló mu yó ẹ ṣàjẹ́ ká fi àdúrà ká máa fi ràn án lọ́wọ́ dáadáa ṣé pé wọ́n sọ àṣírí yẹn fún yín pé àwọn fi àṣẹ sí ni pé gbogbo ẹni tí ó bá ń kọ fuji pátá pátápátá odi dandan kó ń tàn wọn sórí rẹ ebi èti ń bí èmi wà lu jùjú dé sẹ́yìn mo tún lè padà ṣé kì í sọ pé fuji ni mo tún fẹ́ máa kọ bẹ́ẹ̀ni kémi ọkẹ́ máa bẹ̀ wọ́n ni pé pọ̀ dámi oní ẹ̀ ọyẹ ẹ̀fọ̀nà mi ibi tí ń bá síbi ilẹ̀ bá ti lójú ẹ̀ má jẹ́ kẹsẹ̀ bọ́ kòtò ó dẹ̀ ṣe tó fi kú ni ó ṣe tó fi kú fún mi ni mo ṣàdúpẹ́ lọ́wọ́ ọlọ́run. Ẹ jẹ́ kí n bèrè mo tún fẹ́ bèrè nǹkan kan lọ́wọ́ yín nígbà tẹ ni pé wọ́n fi ṣe parí ilé náà ní ojú ayé wọn. Mo lo rẹpẹtẹ nígbà tí kódà nígbà táwọn olè wá bẹ̀ bọ̀dá lẹni àkọ́kọ́ ńjọ́ kejì tó kọ́kọ́ wá wù mí lé pé òun gbọ́ nǹkan báyìí láti sọ lọ. Àwọn olè wá sí ilé yín. Bẹ́ẹ̀ni wọ́n láwọn àwọn olè yẹn tọrọ foríjì lọ́wọ́ mi wọ́n láwọn ọmọ pé lèmi làwọn wọ̀ wọ́n ní pèrè pé ilé yẹn wà fúláṣì ni. Barista ló wá kí ṣùgbọ́n aláàjì lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ wá wò mí mẹ́wàá ẹ̀mí ti sáko nígbà yẹn lórí bí wọ́n ṣe dé báyìí wọ́n láwọn tó bú wọn bá wọn ṣe pé ẹ̀kíní ti sá lọ ó jó ni kíní kan pé èmi dẹ̀ ti sá wá sẹ́yìn tèmi.
ewo olorun ta ba de bi ru kafo olorun le ni ma ko da fun ko ba forun kemun tabla o ma mi eyin na ti e de je agbateru oyi mo fi asiko yi be lohun fun e ti ro wi pe eni ti ba lo sin oku egun e ko mu aburo re lowo o fe lo sin ni o ko mu na ri pe ngba yun na tun na ba fe ku yo ko ni aburo won o sin Olorun wa je kojo ti yan pe Allahumma mi o ni ogun esa si yori Allahumma mi timba wo timba soro ju bayi lo ba ran ti ko ma pa mi to ran boys mi won ife ki awon man play record won lori stage wa but to ba ti play e debi eyan lafa eyan alimula eyan kini kan wala itin badi doju ti yin o gbogbo abiamaye pelu orun e mo ja yi te fi npon mo dagba bi mbadi de wala yi oju ti yin o seri tin ba tun to ba tun pe wa po lode bi gba tan ha ti film ni ton ba ko ya ti badi so ti pe yin so de ri won ti pe yin po ri aimoye gba se le fun wa le experience ru e kan Emi o ni play tawa tala jo ma play ti o fi di nkan bi 3 da jin bi 4 awon yen elomi ti o mo nti ajo di bo ma no pe o de ni elere yi wa ke iwo we lata ne ti barista ti play ma ne eyin oda kan mo ati ko lori stage ba tabi won lo so fun pe wa ke ma ni won ni play to ba stop o yo ga abi again mo de ri ko ni play to ba ti stop bayi atawon tolo play fun atawon ero o di wi mla lo di wi ti lagbo mi won ko awon ero yen wa soju agbo yin wallahi owo ti mo n pa ni enu bi ago merin daji sa ago marun ta ba to ba je pe awa nikan la wa nbe telere kankan si nbe ali ma pa mante ni barista tun ma kero wa ko won le nawo fun won tun nawo wọ́n tún náwó onínáwó tí wọ́n gbé wọ́n tún kó wọn wá tí wọ́n tún náwó gbàtà láàjọ owó la bí bàtà sí tó ń ṣe náwó táwọn yẹn ń pẹ́ wáyé kè éèwọ̀ dẹ̀niọ́ ní kíní ẹ sá máa wò mí léwu tó mẹ́ta. Ẹyin tẹ́ ti mọ̀ pé oògùn owó yín ló wà lórí stéèjì bó máa yín pẹ̀rù sí mọ́tò ní tẹ́ẹ̀kẹ́ bí ṣe wàhálà oògùn owó ni. Ìgbà tí Alhaji Buhari ń ṣe náwó ní Ọ̀yọ́ táwọn yẹn pé ẹ bá gbóyún kí lẹ̀ṣẹ̀ àwọn ẹbí kí mo ní èmi ò lè ṣe kí n máa pariwo lásán tí mo mọ̀ wípé ọba ṣíṣe tó bá jẹ́ wákàtí kan lábá play. Ẹ ti mọ ìtẹ́ pa ó cover 10 hours sí i. Ó jẹ́ ti 12 hours gan ó ti cover ẹ̀ bọ́n ṣe lọ sọ Bálájì báyìí Adájí ó yá ó kẹ́ ṣe ṣáàlálà lágbo wọn lọ́rùn wọn bá ń bọ̀ àdọ́lù owó tí wọ́n ná fún àkọ́bí mi tó ń tóun náà ń play pẹ̀lú mi ní ọdún ẹ̀ láti owó tí wọ́n náà fún ní lọ́lọ́run ni èmi fúnra mi àwọn bọ́ọ̀sì wa ó lè kú èmi òun gọ́ra mi ní òní play táwọn àwọn ọmọọṣẹ́ wọn tí wọ́n bá ń gbọ́ program yìí wọ́n máa mọ̀ pé lóòótọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ gan ni mò ń sọ àtàwọn tá a máa ń play fún ó di àsìkò kẹ́hún ifẹ́ pè wá papọ̀ mọ́ wọn á ní yẹ̀yẹ̀ láàmà fáwọn sí lórí stage bẹ́ẹ̀ni wọn ní níṣẹ́ ló pe àbúrò wọn ni wọn máa play lọ níṣẹ́ ló pe òun ò ní play kíní kan. ọlọ́wọ́ bá o ọjà dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ìfitálà àjẹ ikú ọlá ikú ayọ̀ ni wọ́n jẹ fún gbogbo àwọn ọmọ wọn ẹ̀dẹ̀ rí pé ọlọ́run bá wọn tó lé ayé wọn ọmọ barista wo lẹ rí lórí èrè tí wọn máa tọrọ owó pé ẹ ń gba bàbá mi kò sí nǹkan báyìí ló ṣẹlẹ̀ ọlọ́run tó lé ayé ẹ ni fúnra ara ọlọ́run ló tò àti mọ̀ wípé ọjọ́ kan èèyàn á kú àgbà ní sọ pé ẹnìkan ní àníṣe pé ẹnìkan lọ́wọ́ but tó bá jẹ́ pé èèyàn náà ni ọmọ kó ń tọ̀ nǹkan àti máa regret ẹ̀ pé kí lòun àṣeyí fún. Torí gbà tó tún kú gan ó tún wá rà relevant gan ju gbà tó tún kí ni. Ẹbọ́dún kẹwàá la fẹ́ ṣe yìí eléré mi tún bẹ láyé tí wọn tún béèrè pé ṣe ń bẹ pé kò sí ni. Ó ti ẹ̀ pọ̀.
so lati odun ti bora ti ku e wo bi won bi te ba gbo record won mi adabeni pon ese si lana ni ni iriri la fe so ni abi kini kan igba ti mo fe se record makosa mi odo won ni mo lo ta jo gbe yewu so tun gbe yewu so sin tori pe te mo ko slow se mo ko slow tempo ni juju ti wa ta man kon gba e awon da se record kan pe olamo genji ja yin de iwo ta ma gere de iwo ta ma lo la de ni bi to da to la ni ri undi ajijo ayi de o ba ri wonder o ko e sn call du ti won lu si ba guru gege ba da kala gan gan ge kala gan to won tun ni won ni sile pita lu si ijo si na da ti ki di pa Emi o lo ko ni e mo tori mi so fun Alaji pe mo fe lo se makosa sina wa ti gbo sina lo studio sina na so o no nle won de bi ti o lo mu asiri yen ni o ni gbogbo nkan to n da orin to je ko n la lu yo lodi bari ta lo ji emi le mi ma emi le mi ma mu odo do lo do Alaji awon oni juju to ku gbogbo won ehile ma mu won lodo Alaji e je adupe lowo Olorun iti bo ti e tun fe bere nigba ti e nso yi nje le igba te gbogbo igba te use won are Dr. Sikra Inde barista yi nje ajose ko wa pele nje meet oni fuji kan lodo won ri tabi ajose kan wa te le so pe ah laare eyan ati oni awon oni fuji to wa ni kini ni igba na seri mi o ni fe make mention oruko sugbon elere yen nigba yen ko ti se ni to mo amo kari aye lo ti danisin o amo kari aye elere na ti danisin bo ko fe to wa fe ri mi fin Alaji wa gbo Alaji wa pe awon mejeji papo ni aye e mari e kini fin elere elere kile dinon nko fuji ni bọ̀ wọn ò tí mọ̀ ń gbà ẹ bọ̀ ó ti di àmọ̀lú kárí ayé báyìí. Àwọn àti ọ̀gbìn ń bẹ ẹsẹ̀ sáà máa fòye gbé ọ̀rọ̀ mi. Ok. Ó ti di mọ̀ kárí ayé báyìí nísìn. So aṣáájú pẹ̀lú Ọlọ́run pé Ọlọ́run Alhaji ò jẹ́ kí wàhálà yẹn kò suyọ. Kàlájì paná ẹ̀ pé má rí yẹ kíní fi iṣẹ́ ẹgbẹ́ ẹ̀. Torí ẹ̀ kẹ́rin ni pé mi. Ẹ wo bàbá wa Ọlọ́run ọba ẹ ti wà ń bẹ̀ ẹ máa wà ń bẹ̀ lọ ni pẹpẹpẹpẹ láíláí ẹ ní dẹni ẹ̀yìn ẹ máa àrídúnú tẹ ti jẹ ẹniwájú tẹ jẹ òun náà ni ẹ máa jẹ lọ ní agbára Ọlọ́run. Ìbéèrè tí mo kàn tún fẹ́ bèèrè ní ọwọ́ yín ni pé ẹni ẹ ti ṣeré nílùú òyìnbó náà rí ẹ ti káwọn ọmọ lọ sílùú òyìnbó rí. Láìmọye ìgbà Amẹ́ríkà ò Lọ́ńdọ̀nù tẹ ti lọ ṣeré ńbẹ bẹẹni àdúpẹ lọwọ tẹ bá dẹ ti lọ bá barista náà máa ń lè yín mú lọsọrun ni pé òun ò fẹ Alhaji kí ó tẹ̀lé mi ní àlóhun fẹ kí nǹkan kan jẹ mí yà lọ́hùn ẹni hall ti ń bá play báyìí àwọn fáǹsì ẹ ní abo bẹni. Àwọn kan ń sọ ọ̀rọ̀ pé ẹnìkan Paragon Àsàmú láti ìlú Amẹ́ríkà wọ́n ti ń sọ ọ̀rọ̀ yẹn wọ́n ti ń bèrè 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 tí mò ń wave bẹ́ẹ̀ but wọ́n ń bèrè lemọ́lemọ́ ó dẹ̀ ti ń di bí èèyàn bíi mẹ́ta wọ́n ní nǹkan kan kan rú àwọn lójú pé pera yín ní nọmba 3 nínú eré jùjú pé inú àwọn ò dùn sí eré jùjú pẹ̀lú ìdí kan pàtàkì wọ́n ní kí ni nǹkan lára yín tó pé kí Sunny Ade pé kí ló dé tí wọn ò ṣe recognize Alhaji nígbà tí wọ́n kú tí wọn ò lọ pé ṣe ẹ̀ ní group àbẹ́ ẹ̀ ní ẹgbẹ́ ni àbí pé at least olórin tó kú náà olórin tó jẹ́ kínní ni pé kí ni nǹkan tí ẹ lè yànnàná briefly níbẹ̀ yẹn sà. Èmi mọ̀ tara mi pé mo sojú ṣe tara mi bàbá wa chief commander Ebenezer Obey àwọn náà ṣe tí wọn sojú ṣe tiẹ̀ fẹ́rẹ́ tí ọba wa bẹ òun ló lè sọ ìdí nǹkan tó fà tóun fi lè wá bẹ ǹjẹ́ pé ní Nàìjíríà yìí superstition máa ń wà.
lo ba gbo pe lagbaja ku ma de be o boya yen ni boya mo sirayi ni olodun pe lo olodun olodun le fun olodun n ta fe ko sele ni gbegun won eye oye won advice wo le ba wa fun tori agba ilere ni yin ko se to le fo oro yin seyin ki de sere juju nikan nisiyi o ti come across advice wo imoran wo tori be mi se man so odun mewa gege be yi na de se so eni e be so mi tale eni ododun le man se adua fun are Dr. Sikiru Ayinde barrister pe ko si odun kan se ni pe awon alafa ti won ni se adua fun won eyi te de jolere juju niyan but mo le so categorically ti enu mi de gba pe enti o nkorin baba igan a ti ri ninu won to jade ri pe awon se adua bayi tabi awon ni adua kan bayi lati bi odun mewa imoran o le le ba wa gba won gege bi baba te je si won tori olodun ma nfe won ni olodun ma gbe eyan kan dide lati si eyan ni eti awa ta ti en korin ka ba lati en so fun won le so pe boya si ninu entertainment industry but eyi te je bi baba ninu ere bi ko ki won to le je number 3 opolopo won nigba na won o ti e ti bere orin ti won ti e ti nwo yin ori kini bo kini nkan ti e le ba wa fun won gege bi imoran awon olere fuji seri ajogun ewu ki mo ya agbada nla ajogun ewu ki mo ya agbada nla o to se bi owe awa ta gbogbe bayi ta jo mo se baba wa e be wa yen na na seri ma gba won moran na ni to fe ki kini yan tun ma yi awon si lo won ma gbagbe orisun to ma fe je ko ma yi awon si lo kon ma gbagbe orisun se mo pe gbogbo n ta ba se leni oro tan ni lola emi believe pe tawon na ba meto tun won se ni agbara ogo Olorun ni a ri pe igbeyan won o ma da ni a ri pe igbeyan won ma da mo gba won moran ko won ma odun kewa ta fe se yi ko won ma yora won seyin rara ki onikaluku ko se eto gege bi pe eni to gbesu yi kale o ti o ti je ki won mo pe jije ni su yen o si dun lenu ki won gba pe oga loga o ma je eni kan ba anybody to ba so tan pe kini kan lo sele be len kan ni lo ni fuji kan ni kini kan iro ni o awa emi mo gbogbo bi kini yen si bere o odun mo ti e fe lo sibe to re yi na mo lasiko gba were ẹgbẹ́ bí ọjọ́ orí yín ẹjọ́ kílẹ̀ lè bá wa sọ nípa wéré nígbà náà àti kílẹ̀ yìí mọ̀ nípa ẹ̀ gẹ́gẹ́ bí tó rẹ̀ lè máa kọ jùjú téèyàn bá wá láti ìsanyìn èèyàn àti wọ̀pọ̀ mọ òkè gidi ni tó dẹ̀ yọ aráàlú òkè ni tó dẹ̀ gbọ́ kinní tó gbọ́ jìnlẹ̀ yorùbá gidi wọn ò dẹ̀ lè yọ wọn ò lè sọ̀rọ̀ fújì ọ̀rọ̀ wéré kọ́ máa mú ìjìnlẹ̀ yorùbá tẹ́tẹ́ tó wá tiẹ̀ lọ jẹ́ muslim torí kí wọn tó lè máa jẹ́ yẹ̀kínì ẹni tó jẹ́ pé kini gidi ni kile le ba wa so ati pe nigba gbogbo gba were yen ibo le yin wa seri hello mo an gbo yin seri nigba ti alaji bere si ni ma se kini se were yen commander ebenezer obi lo pe alaji pe nbi ti ere yi dun de yi o ma da ki wo na o ma joko sere yen bi ti wa yi Alhaji ba de won dance to commander tun bi o se di pe Alhaji lo ra instrument niyan la ba fi deni tan jo n pade lode koda ere ti akoko jo se papo laye e mo omo ti won pe ni omo ni theater o se omo banke ya ọrẹ mi ni bàbá ẹ Yomi Taiwo kọlọ́n bá fọrunkẹ àwa la kó ọmọ yẹn jáde èmi àtàlájì barista. O ṣe ọṣẹ ọmọ bánkẹ. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin lẹ kó ọmọ yẹn jáde. Àwa la kó jáde ní pápá ìjà ọkọ̀ máa ń dára lórí ìjòkó báyìí. Mi ò dẹ̀rù pé òun náà mọ gbogbo eléyìí. Ó lè má mọ.
eyin le se suna e eyin are Dr. Sikra de barrister commander minister obe the main band nijo yen nijo iko mo to nse theater osi omo banke be ni osi omo banke yet ti e ban gboro tun nso yi ya ma ranti commander wanjoku awon boda mu ti kekere awon ni won se ti awon mejeji fi jo play lodun yen Olorun ba fun ke boda ni papa so e je adupa lo Olorun so barista lo yi were si Fuji to fi pe nkan Fuji be ni be ni gbogbo enu mo le fi so to ra won kan pitan pe ohun ko awon kan ti ko lu Fuji si waju awon kan ti ko se kini kan to ti e di wahala logan rankan tan but leyin igba to ku ni o won le ma soro were Wọ́n sọ mọ́ ohun tóun yìí kò ní sọ nípa Fuji. Fuji ló ti ẹ̀ ń sọ tó ti ẹ̀ díran tó. Irọ́ kò sẹ́ ẹranko ògbẹ́ kò ní sọrú ẹ̀ jáde. Ẹranko ògbẹ́ kò gbọ́dọ̀ sọrú ẹ̀ jáde. Kò ní sọrú ẹ̀ jáde pé ẹnìkan Fuji kan níwájú barista. Ẹyìn sọ fún wéré o. Tẹ́ ń bá ń káwọn oníwéré, wọ́n máa pe kìnìkan. Àwọn kan tiẹ̀ máa ń júbà fáwọn oníwéré. So, ni pe kini ṣùgbọ́n pé ẹni tó yí epo sí ijó tá máa fi ṣèyàwó tá máa fi kó mọ jáde tá máa fi sílé barista mi. Allahu Akbar. Ẹ ṣe gan bàbá wa Olúwa jẹ́ kí a máa rí yín bá Olúwa dẹ̀ máa jẹ Olúwa máa fún yín ní okun àtagbára. Ibi tí ẹ̀gbọ́n yín lọ Ààrẹ Dr. Sikra Ayíǹde ẹni tí ìkánjú lọ. Nǹkan tẹ́ ẹ sọ lónìí yìí nsìn, ó máa wà nínú ìtàn gbére, ó dẹ̀ wà nínú ìtàn tí wọ́n á sọ lẹ́yìn ti yín náà pé ẹni yìí ó mọ oore. Ṣé ẹ rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lónìí yìí kìí ṣe yìí nìkan? Ọ̀sẹ̀ tó lọ Dádì Ṣókì tó ń kọrin kíní la fi gbé wá, òun náà wí tó ó ní orin tó gbé òun jáde láyé yìí tó ń fi dèèyàn barista ló pe àwọn aláàfáà tí wọ́n ṣàdúrà sí. Sọ pé barista ló lọ́ǹtì album òun ilé tó ń kọ́ ní òjòdú tó ń kọ́ lákọ̀gbé barista fún ọ ní 250 bags of cement pẹ̀lú 500 blocks. Barista ló fọ́ọ̀sì òun kó ń lọ kọ́ ilé ìkómọ òun àkọ́bí àti second born òun barista ló ṣe gbogbo ìkómọ ló fún ní owó tó ń fi ṣe ìkómọ nígbà tí òun ò rí nǹkan. Ṣẹ́rí pé mi ò ṣàsọdùn. Omi mi ò tiẹ̀ rántí ni. Omi mi ò rántí. So, olórí bí Alhaji sọ wọn. Ẹnìkan náà sọ, ó ní barista ni à ń pè ní aṣore bí ẹni gọ̀. Bẹ́ẹ̀ni. Alhaji bá wà ní stage. Gbogbo àwọn ọmọ eléré Fuji tí wọ́n nìkan tẹ́ máa pé kílé lẹ́yìn wá kiri. Alhaji ní kílé kan ọmọ mi ẹ̀ sí kílé kan máa bọ̀ wá yóò gbé microphone fún. Gbogbo iye yẹn tó bá wà ní pati yẹn jọ yẹn. Ní ọmọ yẹn wípé ọmọ yẹn máa ń try. Ó máa ń kọ Fuji Alhaji máa promote ẹ ni. Bẹ́ẹ̀ ni lọ́wọ́ kan ni. Èmi nìkan lèmi dáhùn olóhùn lórí stage máa ní kọ̀ṣẹ́ tó mọ mi tí ó lè bá mi gbé rin. Lórí ìdílé wa ń gbà yẹn àkọ́gbè ni àti ìmọ̀ àṣàròyé dígbà yìí. Ok, àwọn ń gbọ́ yín lọ. Mo ní pọ̀ tí n bá sì wà lágbo náà nǹkọ́. Tábà ti introduce mi. Pé mo bọ́ sórí stage báyìí yóò da owó bomi ni àwọn èèyàn bá tún dìde láti sàlẹ̀ ni wọ́n máa ná mi lówó. Ọdún mẹ́wàá ni ó pé lọ́dún yìí àwa náà dẹ̀ ń rí àwọn èèyàn ń complain lóríṣiríṣi pé kò yé àwọn àfi bí ìgbà tó jẹ́ wípé abínú wáyé ó ti gbé orin rẹ̀ lọ torí ìgbà tí barista wà láyé gẹ́gẹ́ bí ẹ ṣe sọ ẹni àṣẹ tó fi lé ni pé tí ajá bá ń kọ Fuji tó ń gbogbo gbogbo tí wọ́n ní kí ló ṣe ẹ́ tó ní Fuji lòun kọ yóò fi lówó lọ́wọ́ pọ́n nǹkan tá a wá rí ni pé àfi bí ẹni wípé kò sí eré Fuji mọ́ torí ọ̀pọ̀lọpọ̀ tá a rin sí hip hop nígbà tí barista dẹ̀ wà láyé kò rí bẹ́ẹ̀ Fuji ti di nǹkan tó jẹ́ pé a lè sọ wípé a fẹ́ lo pé èdè pé àjórẹ̀ yìí because a rí nǹkan tuntun kankan mọ́
awon ba nje are ni ba won ki won awon ilu ndaru awon ijoba nse ba kan ba kan are yan ba wa kini imoran te tun le gba won lori yen abi kini oye ti yin si gege be ina ijoba e ma ngbo ori barista ah se oye mi like how oye yin pe ki le ri si fuji ere fuji nsin yi si gba ti barista to wa laye se mo pe orin ngoda iwo debe ko yo ti eni orin mi na talaji man ko ti man ba won fun ara ewa na ni alaji man fi so pe potopoto lorin awon eni oba taba ko ma fi binu e mo kan gba won ni moran bi pe tawon na yi pada si ya ti ma ko orin gidi se mo pe onikaluku lo wa mo ni wa nfa iwe are lona to won fi gba make e nisin oba pe oba dori tori pe lasiko ta wa yi a ni awon eyan to ni eti orin mo rough listener la ni nisin to po so un to man sele kan niyan but to ba le yi pada se mo pe emi na ma nbe lohun pe gbogbo record ti n ba ma se Olorun je ki awon eyan le ma rogbon mu nbe nsin lawon eyan tin realize pe orin alaji ko satada ni nbe orin ogbon ni gbogbo e patapata orin ogbon ni gbogbo e o orin ogbon ni baba wa ko ja mo ka ni o se data gbogbo ale wa allahumma mi allahumma mi won ni ki bere bere kan lowo yin awon lulufe yin kakan won ni ije yk ajawo se won se nkorin ah emi nkorin koda awon omo mi meji tin nkorin papa iru oni wo ni won ko YK2 YK3 awon ko gbogbo nkan ta ye nfe ni sin na ni pe keyan ma ya bara o le ya group hip hop o le ya si fu juju o le ya si pe nko so ni ta won iko sugbon ngba ta ti ri pe juju ni won mo wa mo ah kin ko ja juju na le yin sin ko juju la wa sin ko lo se tawon eyan ba fe pe yin lelere nje wa available ah mo wa available Ọlọrun ma jẹ ki aja kale arun ko di ko yale wa Allahumma mi se le ba kale arun ba to Ọlọrun ba kuku nle o Allahumma mi se le so number yin fun gbogbo awon ololufo yin kakiri agbaye ti won gbo e mo n to sele mo fi titobi Ọlọrun ba Eledumare beyin eji mi loju orun ni mo fi n ka yin lohun okay eyin fun ara yin ni e ba mi n sabe fe fun won okay ma pe fun won so da kawon eyan ko won le mo pe hold on professor Waike Ajao aja ki n wo te ba fe pe baba wa professor Waike Ajao si ode orin gbogbo ode te ba fe se won ni ori ta won fi se we ko yi kuro nibe o koda te ba pe won gan ọ̀rọ̀ wọn fẹ́ dàbí 2-in-1 ni torí wọ́n tún ní àwọn ọmọ tó ń kọrin wọ́n pè wọ́n ní YK2 YK3 táwọn náà dẹ̀ tún máa ń tẹ̀lé wọn náà tẹ bá fẹ́ pè wọ́n sédi orin nọ́mbà tí ẹ fi lè pè wọ́n òní 080-33-06-85-70 080-33-06-85-70 ìyẹn ni nọmba tí ẹ fi lè rí ti bàbá wa YK Ajawo ẹ ṣe gidi gan ni sà ọlọ́run ọba a máa wà pẹ̀lú yín ìtẹ́ sọ lónìí yìí nípa ààrẹ dr Sikiru Ayinde Ọlámbíwọn nínú Barusati ó wà very very emotional ọmọ òde sì fa o òde sì fa o ó wà sẹ́mọ̀pọ̀ ọmọ sẹ́yìn ni wọ́n wọ́n sọ bẹ́ẹ̀ náà wọ́n ní wọ́n tọ́mọ ilé ńlá ní sẹ́yìn nísẹ̀yìn ilé ńlá nísẹ̀yìn àdéhùn ta dìgbọ́ se ni pé táwọn bá ti dé láti ibi táwọn lọ yẹn àwọn ń bọ̀ wá bẹ̀rẹ̀ lé àwọn nísẹ̀yìn ni ṣùgbọ́n bírò ń tiyàn ṣíṣe ń tọ́lọ́ ìgbàwó gangan lẹ́jọ́ sọ̀rọ̀ gbẹ̀yìn ìgbà tí wọ́n wà ní Spain lájọ sọ̀rọ̀ gbẹ̀yìn sẹ́wọ̀n pé nígbà wọn wà ní Spain yẹn wọ́n ti kọ́kọ́ kárí rúmọ̀ pé wọ́n ti kú Germany bẹ́ẹ̀ni Germany okay Germany mo wa pe won tori mi wa lona to
lo play lekiti mo wa ni badan mo wa pe won lori ago gbogbo awon ta jo wa ninu moto mi jo yen egbon mi oku o se de mo ko te ba ti koko pe bayi ti o ba da yin lohun orin ni yo fo ni da yin lohun ni tinu yin o to ma dun igba te wa gbo pe won ku ni bo le wa ati pe ba won lo se ri lara yin eh ko to di pe won ku yen mo lo wo won ni hospital ni suru lere eh asoro dada but won se tin di ade ngba yin but eni to koko fe blow ni se fun mi obirin ni o kan so pe a YK en de pele ti bode yi di we bo se ri bode wo oni gbare balẹ mi kan bo si ri ni ti won ni eku ti bode yi o ri be se riati o wa sa ni ko lara yi pe o kan se ri ni mo ba ni kini mo se wa fe nde fe pe alaji buhari oloto tori pe ta ba fe ki opo di meji eyan gbodo pe alaji ben mo so pe wasiu ni asiwayinde asiu ba so fun mi pe ohun lo play ni o fa bayi pe ohun omo kankan to nsele mo ni dakun ala to le pe oni kemi na ma pe awon yen mo se pe awon yen to mi pa awon yen ni o wa di pe se mo pe kini pe Facebook yi ko se bere si ni tubu asiri gbogbo e ti gbogbo yen fi gbo ni asa dupe lo Olorun alhamdulillah e se gan ni baba wa eyi eyan wa baba wa ni ati ngba ni alejo lati bi wakati kan si eyin baba wa professor YK Ajao gbogbo iriri ti won ni pelu are Dr. Sikiru Ayinde ola nbi won ninu balogun barusati o na ni egbo gbogbo nkan ti won tu so loni o tu ki emi gan ti mo je kini mo nsunkun sinu sugbon won ni mi o gbodo sojo ni tori tin ba sojo ta lo fe pari program tori ta ba n gbo iru nkan bayi nipa re Dr. Sikiru Ayinde ola nbi won ninu ololade balogun barusati ta ba n gbo o ma n je ki mi o mo bo se ma ri lara eyin eyan nitori be mi ba se n gbo lojojumo bayi o tun ma n je ki tun tepa mo rere ni sise tori awaye ku o si barista na ti ko oni tojo to ku ba foju koko aroyin boju ba koju aroyin boju ba koju gbogbo ti gbogbo wa la ma lo ki la fe ma sabosi ara wa fun gbogbo nkan ti are Dr. Sikiru Ayinde barista se nile la yanana e ma je ka ma attack ara wa lori e ta ba ri awa ko la lo so gbogbo itan yi fun awon ta n gbe wa ati gbe orisirisi eyan wa e ma ri wipe ore ti barista to se fun opolopo awon ta n gbe wa yi o le yato but the same thing oni gbogbo won so ohun la se n pe barista ni asori bi eni go a n so to ma ni olorin kan lo lowo ni gbogbo agbaye barista ni owo ninu gbogbo olorin ko ti si olorin kan ti o lowo to barista e ma ma je ka ma e ma ma je ka ma tanra wa ki se igba ti o ba to ko owo jo iye eyan to la ni o nda e iye eyan to sorire ire omo egbon to to iye omo aburo to ran lo sile iwe to sorire o lo nje pe eyan lowo ki se pe ko koro jo ki se nipa pe ko ra moto bogini ki se pe boya ko kole rekete barista to ba je pe o se fuji lati fi ni owo laye ni pe o n ko oro jo mi o ti ri olorin ohun ni gbogbo Africa tori ko si en ti o fe ba barista se sugbon wa so pe owo ko ohun o se tori owo e wo ye eyan ti barista ti touch ile aye won mo gbo nkan kankan woman kan o pe mi ni at America mi o ni daruko won lori ila nigba ti won royin titi nkan ti barista to se ni igbesi aye won pe ni l'America loni oni yejo ti barista to fi sun lodo awon pe even concept e di ayede nigba to sele laarin awon atoko awon pe barista do balẹ fun awon bayi to nsun ekun ni pe oro to so fun awon oro yen si man tick le oni aya awon di ola
pe gbogbo le won tun ra ni New Jersey awon mo npa e awon jo sikini ni pe ko si jo ti barista ba wa si ile awon pe ton ba nwa ni bo wa laaro to tun wa lale gbogbo awon mo awon $500 ni ben ko ja leti ri pe ohun o ti ri ki se ninu olorin nikan ohun o ti ri ninu ordinary person go to wa generous bi barista se wa generous to pe ko si owo ohun ti won o le na ati ri so many people tawon eyan ti e mo ti o ki se celebrity ti won ti so ti won na fun wa loni ranran lori kini so ki wa la wa n gbele aye ta n wa aye mo ya fun ti barista to ba je pe boyo ko ile ni alarabara ti o sore sita ti o to mo awon mo e olo ati fi bere lara won ninu kon ti be ni para won ninu bon odun mewa lele e gbo pa awon barista ja sogun e gbo pe won ya were e gbo pa awon yawo e won sase ma je e gbo pe kini e kan wa n wa be se ma juko banuje sile ara yin lai sele barista sa lojojumo tori orisirisi nkan la nri ari ninu omo barista ti omo barista ba ran lo sodo e ninu awon to je pe kini na ni ta gbodo daruko to je pe oni ko n to sore fun ohun kokoko ba lati jo se po na owo lele yi nigba ti yan ogba to mo ogba o ti sita ni loru ogonjo ngba to di le omo lomo ki la fe gba ninu gbogbo eleyi e je ka ile aye se lirere bo pe boya lifespan wa o n reduce lojojumo ita ba se sile ohun la ma de ba ben e ma je ka ma gbele aye wa let's ba gbe lowo bayi tori itara wa tori ibi ta wa nlo awa ti mo e je ka ma gbe tori awon omo wa tori ko si bi to mo barista ma de loni ti won o ni silekun fun tabi ti won na ka banuje si pe ah baba e se bayi ele danu beni se le ohun ni se ke gbogbo odun temi ti mo ta ba jo debi kan bayi pe lo mo barista kan ta ba jo debi ba ilekun ma nsile ni wani ah orin babe lo je kin debi ti mo de yi ibo babe lo je kin debi ti mo de won silekun le ni gbalaja ade mo omo en to je pe won wa laye na to je pe won o fe ri awon mo e je ka ma lo le aye wa e ma je ka lo le aye awon mo mo le aye ti wa ito mo de se le ohun everybody nso be dori internet oro barista be dori radio olujuju kan o pe mi o so pe ibi to ohun ti e ti beru pe won fe se program kan lori radio nibadan o de fi kini un si scan pe ko gbe un lo si o ni channel akoko to scan bayi reality ni won play channel elekeji to tun scan ori barista ni channel keta ti se ko be won so fun ra won o ni o wa scan channel bi marun le ra won to je pe orin barista ni bo se ma ri niyan ki wa ni oro yi o tope fun eyin na de ma nso ni gbogbo nkan to sele pe tori pe gbo yin o si laye mo ni to ba wa a tu ti fu yin ni moran orisirisi pe bayi ni ko se to bayi ni ko se to be na ni daddy shoki o no won oni olorin mi photo olorin mi ninu palohun ju barista lo to n ba de tin jade lo won a ni ayire ogun o ma gbaje lo la bo tin jade lo o je ki ta san mi o bi a ba yen se so niyan o no won bi mo se n ba yin soro yin ni sitting room mi Auto emi ati won o wa loke bayi nisin te ba de ile Eko photo won ni nla nbe ni sitting room mi na ko ni se ni te be no le ni e se so o ni owo ko fuji ohun o ko kini eni yi ko ti e ko juju gan ni ma ko hip hop lataye kini o ni photo barista lo wa ninu palo ohun iyen daddy shoki pe anytime to ba nlo si show ohun a ni ayinde ogun je kin gba yibo wale ejo ki lo to yen atubotan ben ohun ni awa gan ta de gbe program dani en sare sotun en sare en ro bi en ro gbogbo e spiritually physically ki lo le to be se nkan buruku ju pe a pade lodo Olorun a pade ki won mura si e se kan ni dada Olorun e da yo barista ti e ti so don oni ti mo ba ji lo owuro ayide ade sike ti mo ba je robi se nikan gbogbo aburu na ni ko pada so don e jo olorin wo ti oke o mo lo le so ru e o ti paroko fun won
o je ya fuji o je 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 lata ro ojo e o je ti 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 keke bi ko tin man so o ga bi ti e so won e ti e mo ko to ti e ma ti e ya lenu to pe mo bo tres oro yin te so pe to wa pa ja lo nko fuji nigbati ayide barista wa laye ko si album to ni fuji kan fi re ni loju aye barista ni ti won ba wu ko sinu e won ta a de popular po lati bi odun mewa barista na eh ki se pe boya awon ni fuji na won release album but eh le gbonta iye o le mi fi man so fun won pe ogun owo won o ti binu gbe nkan e lo tori gba ti barista ba wa laye won mo pe won ni igba ose ti won gbe le baba yen lori to wa npo owo to npo owo to npo owo to ba akitan ni mi Manuel ni mi gbogbo e lo ba mi lara mu to ba je pe won wa mo ni o wa lighter lies won bi lai la si lawa o ye kon ma bo barista ni po lo ma ti pa fun wa ti barista ba wu ko ba e pam kon sare fly lo sa America pe ah eyin oyinbo ejo ogun owo wa re pin kokun gbodo se ti barista ba so pere kon ah ejo baba se wa okay po ko ye won si won wa ro pe o ma gbaje lo la ni obstacle fa won won wa mu ayinde ogun na wa so fun won pe emi ayinde ogun abinu waye mo tin binu pada lo o wa lo tan oju won wa mo won wa den to lo queue leyin tesumole tesumole awon oni hip hop to nyo ninu fuji to won fi se hip hop ti o ye won tawon yen olori meji won yo jade ninu fuji o la won so di hip hop apara si bu ngba to kan nu won dola mani se Nigeria o ti ni problem is abagbaye ni o ti ni problem Benny e le gbo record Alhaji kan do pe awon ma ni problem Ko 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 e ri pe nkan to lagbara ni beeni beeni nigba ta yi ogun wa laye ki lo nje hip hop ki lo njo lori mi bari atu ti ju nkan mi sile to pa tu ti ma ja ran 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 nigba ti reality ko ma jade ti baba wa de roju ti won lo lulu fun musiliu aruna sola ti baba de baba pe lati America ni pe ade roju ma de lola o ti jo o ti lu soyoyo gbogbo aye ti gbo emi ayide ogun omo basorun agbagbagba oye mo ma de ti Nigeria lole lo PPR studio mo fe ju nkan sile to je pe gbogbo aye atun oni won fi se reality o ti n go over na orin te nkan pe o se mi ara re o lo n se o keni mama ni omo iyan e wa wo borin yen e wo bo se ja lole even awon aderoju baba aderoju gan so ni studio pe awon gbogbo won wo barista bi anjonu ni toro de lati America loni won de lo studio lola o de po kini yen kale won lawon imo e pade mi studio ni won mu Alhaji man so so eyin na ti mo ru yen so eyin na ti mo pe ah eh ngba won se record olowo njo kan ti o je ki ara ile oni olowo odo ara ye o gbadun fantasia ebi won lawon ti e mo won e kan pade mi ni studio ni lawon ba don ni kutuku ba wo ni kutuku wu ariwo nla e se gan ni baba wa e ba e ka gba kire yi gege bi odun mewa e so kini kan eni e organize prayer kan fun odun mewa yi e se gidi gan sheri ta ba ti e riru yin tawon ojuyo ba ti e se ta ba ri onijuju bi ti yin to nse ta de ri oni bi hip hop bi dadi soki to nse ah ah iye gangan lo se kini because ko to si yin sugbe wo ise ribiribi te ni se lopolopo won na wa to pe barista o se ise ribiribi ti ko le so sita tori pa n binu ori e bo lo te fun awon ni won to won je
awon lo fun won ni mo tun won je commander ni ti mi Ebenezer Obey ni ti yin baba mi dada abiamu aboja gboro gboro o dabi eni pe baba commander yi won ma ri awon kankan kan lara awon eyan tori ton ba ma so ron pa juju tabi toni fuji kan ba ma so pe ohun se kini ani obe commander ni pe baba ibinu eni kankan pere pe won ma ri ogo yen lara eyan baba de ma support ogo yen ni ta fi bujade dada o na ni ru ta gbaje lola ta la be ni baba to le pe mi pe pe ke mulo wa wo send account number si mi muti phone nkan ti pe lai se pe bo ye so fun won pe won mi beere lowo won ri baba obe mi beere lowo won ri abajo ti o fi tele barista ti ti barista no dey respect won igba ti mo be soku mami ni February 1 ise ni baba n fi phone le mi kiri pe mo wa nlele ni Wednesday jo mo fe ri o mo de se de me bayi asoro die bayi baba gbe envelope le mi lowo ni envelope to bara malu meji je je le o tuwe ki se envelope lasan so eja bi ko olohun iye mi pe like barusa ti like obi commander abajo ti spirit won fi sise po Be ni o. Ben. E se gidi gan ni baba wa. Baba ran ti eni to juku kan ti eni to wa laye. Laye na. Olorun Elenumare ko ba loro emi won. Allahumma mi. Abada jo mo won, Olorun ma fi wa pa won lekun. Allahumma mi, Allahumma. Ba de ni ti sunkun awon na ni se. Allahumma mi, won a pe fun wa ju bayi. Won a pe baba ma pe fun wa ju bayi lo. Ko si jo ta ba fe bere oro barista bayi lo, won pa fe interview. Won ma bu sekun ni. Won ni bi gba je pe eyan bere ojulowo oju egbo to ti san bi ke ma fi gigun be ni bon man so ni yen won ni bi gba to pa n bere olu omo to fo so nle tuku ni waju awon wo ye ose ti baba lo lu ni airport yo de lola ko de si gbogbo gba o ma da lembe ni oga egbo baba wa uja be lo nko si won si wa won wa dada papa wa uja be lo na wa won wa dada no problem to ra we yan bere lori kini ri ke baba wa uja be lo nko pe se won si wa won wa dada oga o se adupe lowo lo e se gan ni daddy e se gan pe fun wa adua ti mo gba we yan fi yin se lori fonran abayin gbogbo adua ti won gbadua fun yin kakiri agbaye o ma mo yin lagbara olohun amina ya la la wala kuata ila bila e je ka release yin so that ayi se komi e se gan ni ngba mi o e se gan ni ya bye ha eyi eyan wa eleyi ta tun gbo loni o tun je kayefi gbogbo gba ta ba gbianju ta ba ro pe aba tun ti gbo tan nkan kan kan tun awon kan kan tun pe wa ni pe ta ba ti gboro lenu eni bayi ko ti iyen ni pe se ri nle aye yi awon olorire olorun ma n pi awon together ni tori ewo bon tun se soro baba wa commander obi won de ma n so fun wa na pe gbogbo awon to ri ogo ni ara barista ni o fi barista sile nigbati baba wa sawaba ti won pe te ba ranti te ba nfokan ba lo baba sawaba so pe baba wa ikeda iro won didi pe gbogbo awon to nko juju ngba yen ni pe irawo to jade yi ta won wo yi o pe ki gbogbo awon ni juju lo mura o pe irawo eleyi o ma bo gbogbo nkan to ni se pelu juju gbogbo orin to ni se pelu Nigeria mole won ni won de daruko pe iyen ni en to pera e ni sikiru ayide barista yi o ejo ti wa sele abi o sele e wo yi ota ti baba yi ni gbogbo en to ba nse nkan to ba wa ni se pelu barista o na wa ma bere ni ota won ma wa di ota won ma wa mu wa won ma mu wa ta ba di soro barista nisin yi ti ma so pe barista se buruku ti ma bere ni se ki loruko en si e wa ma ma muru wa lore
amoye bi threatening lori inbox lori igba kan lori awo kan iye o ma ti e bug awa gege moye so siwaju ewe kan oni jabo lara gi ki o ma ni ase olohun oba. This is my own destiny. Ko si ni bi mi o se kini barista tolorun ba gba siko to ko se to le yo mi ba de se lo na olorun ba gba siko to o se to ye enikan o wi ku enikan o si lowo enikan eni yen kan le gbianju to ba de try e to ba sele olorun so pe o kadara pe ibe yen ni olorun kan lo eni yen ni latun ti gbe ese eyan le lorun ki se popo ya gbara e lo fi ri se ki la lo ani se dada fun e je ka ma se dada un lo difa fun enikan ko to dupe eyan ma ma pe wole mo kan fe won ni ti aja ba nsaba ikun ekun na nsaba aja gege bi gbogbo awon eyan bo se npe ni ose yi lo tele. I'm sorry to say mo be yin nitori olodun mo fe yan na nkankan se ri mu ni right tabi any other people gbogbo awa ta celebrate can celebrate barista ko si eni ti o ni right ko si eyan ti o ni right lati po kiki nkan ta believe in se ri lori platform wa yi anything barista related platforms ta ba so pe barista on lo da Nigeria sile lori platform o ti wa ni ati nso a le so nkan to wu wa ati e le so pe kini kankan pe baba wo ba sanjo to di president tori barista ni won se fun ni president a le so lori platform ile eni leyan tin se nkan to ba wu yan se ri so far ti a ba ti gbe wa si ori platform awon elomi ta gbe wa sori platform eni mi ti o ki se pe platform barista. I'm sorry to say, I'm going to say it now clearly ka gbo toro dabi eni pe mo ti tolerate a lot of nonsense saying ta ba de nje kuru pe ko ton lawo e ma ma je ka ma tu gbo wo e si ta won kan ba wa te ba support. I don't want to say me o dey believe pe boya baba wa K1 o lo ran yin lawon ise ori buruku yen. I don't want to believe that. Sheri ta ba nse anything lori platform barista awon eyan ti man solve me tele pe ki block yin, but I've always been mo man wo bayi pe pe diplomacy ni, but nkan to sele ni ose yi is even at one go to the etin lo si ibiti eti eti wan koja yi ara yi ju because te ba le ma wa sori platform te yan ba ko article lori Daddy Shoki nkan ti Daddy Shoki so to so kakiri te tun wa ni goti te wan taku e lori platform oludasile Fuji te ise ipe fun awon to je bi members oludasile Fuji eti koja yi ara yin o. I don't want to mention any name, but what on sheru e won ta ja ba nsaba ekun ekun ma nsaba ekun na ma nsaba aja ni e ma je ka ma fi ori ara wa gba ipe o ijo te tin se mi o ro pe kankan ninu wa to je bi barista ki en to support barista kan wa si ori platform K1 ko wa ma taku nkan ti e sori e le pade lori another platform boya bi Rafkat nkan kan ti o kin se kini, but mi o ever ro pa ni iru aya yen pa ma wa lo sori platform K1 te ba so nkan kan nipa baba wa K1 o nka lu ko aro aba yi wo ni mi o so pe boya te ba gbe lo sori platform elomi o to je bi awon bi Rafkat to je bi awon bi Esho Promotions to je bi awon kikini. I'm talking about platform to ni se pelu K1 e le re to support barista kankan to je barista fan club kankan ko lo sori platform yiri ki o lo ma scatter be ti e ba fe ri binu olohun e ma eba nkan to ba wu wa la le pe barista a le pe ni anabi olohun a le pe anything ta ba fe pe iyan o kan yin
e ma ni aya kaya e ma se ori buruku mo ti le o e jo nitori Olorun. Because this is so annoying. You cannot just be coming to our platform. Kese wa ma tu dictate ke ma se pe pe ri kankankan. Daddy Shoke paro ni barista o fun ni ye bayi kini kankankan. What is your own problem about that? Ti o ma so ko un gbe pe ka je kuru ko ton lawo. E ma ti tori pe n support awon kan ti o latu botan aba won pe kini e ma koko boyan lenu. E ma gbe yan se eni ti o ye ke yan se. I've always been maintaining my lane. The Jot Timothy in program yi. Peace. Only mo wa. Fun gbo awon to nko fuji bi nkan se lo forward. Tori e gba mi ton ba nso pe kini kan mo didi pe ni pe ah e je ka support yen to ba nko fuji e ma je ka ma so pe baba wa ke wa ngba. But this thing is becoming too much. Yi yo ekun to joko o. Ki se pe boya iberu. Aile Jako. A kon ro pe gbogbo nkan to ni se pelu barista pe K1 is part of a product barista e je ka so wopo ka jo se kini but to ba di pe won go into stream and what so the platform and gbeja wa ka wa mole a de tun se kini. It has always been like that for a while. Kini ati sele. It has always been like that. Ti yan de wo fun yin pe ah at least o e ma je ka gbe se pe e je ka wo e je ka jo se funra won e je ka jo se kini o pe e ma je ka se kini o e to ba tin ko kini e jo eye yo ma ti pe ma so time te ma pe e jo nitori Olorun so ta ba so pe e je ka jo gbe yewo e ma je ka se ki loruko e fuji na ni e je ka se kini te ba wa ro pe ta ile ja ni barista na so barista na so o gbogbo nkan te bi gbe si aye te ma ngbe laye mo ma ri mu lo ninu ori barista ni ohun o na lo so pe landlord to kole ko ni gbadua ko fowo ewo ti le ba se nwo le ni to nwo lola ti landlord n rokuta si to ra cement ti le owo ba si mi ai mo ki lo ma gbe yi wiwo na ni o gbe yi ile to ko ma dipo to ba dipe ti wa fe ma je ko affect wa eyan yiju si yin o. Don't ever come to this platform. People ya o wan so nonsense. You have every right lati wo ko de ma comment. Is either positive comment or ti e comment rara. Ijo 13 se we have never mi o de ro pe boya emi ti e ni gbogbo group to wa lori kini mi. Ko si single K1 kini kan sibe because eyan ma mo iwan ara yan. Eyan de ma mi o kin koja iya ara mi. So taba wan so anything ta nso ro barista tabi ta won eyan call ti won so nkan ti barista se nle aye won ti won kon wan gbeja wa fun wa ni bi tabi ti kini wa tori e mo fi so pe I don't want to believe pe baba wa K1 lo ran yin because won mo better all these things ta nse yi baba wa K1 tu ye ko tun ma yin wa ni because en to fi nkan to nje le lowo o la npo kiki e yi so ta won ba wa busy ton ba busy ti mo de believe pe won busy ni ta tun wa nse ise to ye ko won se o ye ko tun ma sadua fun wa ko tun ma yin wa ni pe ah tori amo bi baba wa K1 bo won se nfe barista loju tun won fe ni mu gba to wa laye nigba to lo nde tun gbarun se de ti won ni ti adua ba gba ton agba ladua o kin ka iyen ni emi ro si ti K1 because ona po nsin yi o le je pe bi won se lesbians ngba ti bayi ta wa laye kon won lesbi ta ba wa nse ru nkan bayi lati wa po kiki baba won te yan mo were kan te mo bi fuji se sele eyan omo 1980 eyan omo 1990 te kan tun mama lo lo fake account te mama wa te mama attack wa pe barista wo ni kini kan gba kan awo kan ni gba kan awo kan epe gidi epe to wa ninu correction ta fa yen ba wa yoyan na ni John Wednesday o ni mama pele yin lori o tin ba de pele yin lori ko le won epe gidi epe gidi gidi ohun ni o e ma tan wa ni suru e jo. This is our own platform bo be yin tori Olorun please that is just it o e se gidi gan iyen ni mo fe so ni
iwonba e se gan ni ko to di pe a ma ma gba ipe wole eye yo wa a dupe gidigidi gan. A lot of people have been joining oludasile Fuji Gold membership. A lot of projects do wa ta nse e to ma ma ri gugu e lori video a le da kini ise mo. I need assistance eye eyan wa won ni opopo mo ka mo roro. Even by bringing all these people ko easy at all. We are spending money on radio program, we are spending on so many things, even on time and whatever. Te ba so pe wa like barista, the only thing te fi le appreciate barista te so pelu gogo seri biribi to ti se sile eyin to lo nba gba fun e ba wa join gold membership wa ke yin na ke wa ke become part of the financial members. Amo a lot of people to ti join tinu won dem do. One thing they be more ni pe, like I always say, ni pe, eh, ni no ko bo lori barista, ke ma fi ni lopo thousands. Eh, ni no thousands lori barista, ke ma fi ni lopo million. Eh, ye try ye. We've always been doing it. I've been doing it for the past 10 years. I won yon ni to baya, ato ton, ato shu, ato shekini, but abang peri aja, aja angbo ni. Blessings of God. Le yon man ri, te ban si en kakak kan lori barista. Mo man so. E yin te ba fe join. E po wale ye to. Bo ba won yon le confirm eh. I've always been, eh, we rekan so pe, won fo ruko barista, je ni won se kini kon kon kon. E lo ni, yon ruko, lo ni won se kini to fe din, koto long, ti yon long se fun yon. Bo ba wata je, lu da si le Fuji team. Ko sento lo se fun, ko se le bi. I want group me le wa to je pe kini, but when it comes to Ludasile Fuji gbogbo nkan ta nse lori barista we are spending. Te ba da 1 naira awa tun fi 10 naira kuni. Te ba da 1 million atun ma 5 million kuni. Ibi to lo n to ke wa de niyan. So bo se ri niyan atun ma ma gba ipe wole, but eyin to lo n ba ke e ba wa da si leyin eto e pe number wa e message wa. I saw basically become a gold Oludasile Fuji, part of Oludasile Fuji gold membership. A pay number wale yeto. Tabike send the WhatsApp message. Si wa ama respondi. Ma direct is the producer. Afuini letter of engagement. But yes, you are fully part of Oludasile Fuji gold members. Inye la file mari pe. And share biri bisi waju. A lot of projects wa. Allah wa moto jakwe personally. Ti mo funi scholarship. London Oludasile Fuji. I've always been saying it. Bogwe lewa mari video to baya. Scholarship ni primary school. We've always been doing it. Tati ye po kikiye. Tati ye po sita. Normally awon yon kon lo sekwa. Awon bado ba bado ma jaka awon yon mamma. Kota an share. And ni a lot of program. And ni ni kilo dukwe. Ni awon schools. And internal sports, lori oruko Oludasile Fuji House. Ani, afe ni radio station, fu commercial, londa Oludasile Fuji radio, to maje commercial radio, just like any other radio. To mama ba fi gagagba. Ati nwoke, kolon oba koto ba fun baba wa, Abiola Jimobi, kolon ba to fun oni alafia to peye. What you promise, ati berej underground. Belo belo, lave maso. I fe upgrade the Oye ti federal government if are Dr. Sikura in the barista post 2 months care work. I fe upgrade there. Ati last pelu baba wa isa ni lu awon na ni ribi ribi to won se ribe many things that be se ati nba Oyo state government soro won gbodo name biko loruko barista to je gbogi. So te ba wan so won loruko barista e ma ri binu Olorun eyin te mo emi personally e le ma so. But I want to mommy say you want more people. When it comes to barista, I've always been spending millions on it personally in cutting with the promise. I'm going to say, and then we want to check it in. And you back up a lower barista, it's about so people. Yeah, own for you. But I believe Timmy O'Banning that yeah, a lot of things. My baby say, but in my love, my man, daddy, a minimum to funny. Ki se pe pelu fe a fe fun mi but man ti mi o ba ni o yato but on di omo ohun ni eleyi bo je kobo egba
owo adua ni ase ni gbogbo nkan ti mo de promise en gba oju aye mi o disappoint nigba ton ti e be ton ti e be ki mi sinu last album gan mo so fun won pe no I don't want that sir mo ko ni oni o je ko sele ta ba so pe boya gba ton ti ki sinu kini e gba kan lo si the new love ta won de ne to soju ko dabi en to seyin that is just it e jo abe yin ni ka sa ma se dada ka ma se dada ka ma se dada bo se ri niyan so e ta fe join lo lasile fuji go membership e po wa leyin eh leyin eto a de ma tag number soju opo nsi a ma pin e mo number te fi ma pe wa wole so that lati le ma pe lati ba wa da si eto toni e se gan iran re wa o la usa wa iran yoruba lo mo jo jo wa o iran lo ni bo ku enu number de fun ma pe wa wole o na ni 081 5555 230 081 5 5 230 Ajana bo aboni Ajana bo aboni Assalamu alaikum Ajana bo aboni o Hello Assalamu alaikum Otuba Ami alaikum salam Assalamu alaikum Otuba Ami alaikum salam Ami alaikum salam Se ngbo wa Mo lori Nigeria Ani de mo la la ko to ba bi leru gidi gidi Hello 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 Tuba E ba yi nkan te fi npe wa se nkan te fi to wa sile ba yi sile E ba wa yi nkan te fi npe Hello Tuba O ji yi sile Hello Tuba An do yin o Ayi de mo la ko to ba le. Ayi la wa Ah, o ni o baba. Adupe fọlọrun ba. Mhm. Adupe fọlọrun ba. Ye mi mo ri kini e ni mi mo ni mo ri kini e ti mo fi pe o Mr. Idayati e ni mo pe won pe to ye fọ sọla sai pe ya ki la wa yen. Ni e fe ti ni ti e ko lori Sato se bo ti ko to wa so wọ́n fún padà pé bọ́tọ̀ sọ wípé wọ́n fi ohun 250,000 láyé ìgbà yẹn mo ní ṣọ́wọ́ gan mọ̀lẹ́ tó tó 250,000 láyé ìgbà yẹn because 250,000 gan bọ́ndù kan is 25,000 naira bẹ́ẹ̀ni kan is 5,000 naira bọ́ndù kan is 25,000 bẹ́ẹ̀ni náà wà lẹ́yìn 250,000 kò sí nǹkan tó pọ̀ jù láti fún ohun 250,000 láyé ìgbà yẹn ìgbà tó sọ yẹn gan àwọn bọ́ndù kan 250,000 bọ́ndù mẹ́wàá is 250,000 kò ní ọpọlọ ni Tẹ́niyàn lọ́pọ̀lọ́ ni. Bàtọ́ sọ ẹ̀ gàrà gan fún ara wa ìgbọ́n tí ń dákà 250,000 àwọn ìbọ́n dùn dùn 250,000 jẹ́ denomination 50 naira àwọn ìbọ́n dùn tó jẹ́. Ṣẹ́rẹ́ sàn irú àwọn bẹ́ẹ̀ yẹn tẹ bá sún àwọn bẹ́ẹ̀ yẹn lẹ́nu ìtọ́ ohun ọdẹ ká máa discourage mi. Tí lọ́ bó ṣe ní bó ṣe tọ̀ wọ́n kọ́sì jọ tó lọ́wọ́ ọba irú àwọn bẹ́ẹ̀ yẹn. Kì í block ló tọ̀ bọ̀tà gbọ́dọ̀ máa block ló àwọn bẹ́ẹ̀ yẹn gbọ́dọ̀ máa block wọn. Àníjì wọn nínú platform yẹn ara àtọ̀ wọ́n máa discourage wa. Ẹ ṣe gan-an, mo dẹ̀ láìkì ọgbọ́n rẹ̀ ẹ tún wọ̀rọ̀ ká tún gbọ́ lónìí. Ọ̀rọ̀ tí bàbá wa sọ, bàbá wa wo Wáìkì Àjàó. Ṣé yàtọ̀ sí kọjá ní sókè sọ? Yàtọ̀ náà. Bẹ́ẹ̀ni o, ìbí ta bá ń sọ. Yàtọ̀ sí kọjá sọ, ìgbà gbogbo àwọn tó sọ láti gbẹ́gbẹ́ yìí náà the same thing láyé ìkọlọ́tọ̀ ń sọ. Wọ́n bínú orí ni. Yàtọ̀ sí kọjá sọ wọ́n bínú orí ọlọ́run nígbà fún ọ ẹ ṣe gan ẹ kú ètò ẹ ṣe gidi gan ni o ọlọ́run máa wà pẹ̀lú yìí sà ẹ ṣe gan ni ẹ ṣe gan sà. ìlú arẹwà ibo wọn sọlú wọn ní bayafara ọmọ yorùbá ìlú òdúdú wàrà wá sọtí wa o. Salaamu alaikum Otuba. Ami alaikum salam baba. Ẹ kú ètò aládìjà ayé ọba láti Chicago. Ẹ dáta. Ẹ kú ètò inú mi dùn gan.
ala otuba seri je mo tu so njo kan mo ni ise te gbe ni mo ni ise ku ni mo ni tori pe anti o to pe won fara ni alaji to fi jare laye won fa so ba isa di nkan mi olohun ti o gba fo ni to tin ba ki ke pe o wa di na abi tawon eyan adua mi o gba awon ton ko na ibi ma laji po so ta ta ji ba to ba ti e to yu aji kan ta ji ba survive that operation to ba wa okay ike be salaji da leyin to ba gba ta re ba ya ko ti olorun ari babo tori olorun to de we to de gbe o fun lagbara won la sa ko je won le we ope ni ko ko re jire sino to te ba sa nti o dalu yo o ma mu yo adu o kan je ko se pere ni ite be so aji da leyin sickness eh olorun ri awa laari ma mu pe ko ma bo pa ti kan so ri da kula mo mi lowo aji le ti o le ti pa ko le o ti gbara duwa oni olorun iwo lo da o mo ti mo ya kin to waye mo tun waye mo mo oni mo ya mi ni ya kuya ti ti to wo olorun adu e lo baba wallahi ta allah maza o ko ni Eye gbo ti professor Kenya o so ni ojo teni this person pe ju lo ko o la won eda so ni aje e bu obe o make mention to se favor fun kilo kan ba isa pe lo diju be ni nkan to ya o ni tabi to pe o gbo mo ti ele o lo gbo mo lo mo ga so tabi igba to se pe fun juju me lo a se fun ni fuji ni koro ti o wo saye ti won o so be ni ti won so to kan tan ya la bla la da mo le je to igba te yan fi le ti ele to lo nko le nle pe ki ko tun ga an to e ki eni e ri as mentor to ni agbara o as mentor won abandon aru eni yen o wa lo san baru barista barista tun se wa emi wa nbe njo ta ti a ji ku bi wa ke se nso ekun mo ma ni but juju mo yi nkan now wa ti wa nke bayi emi mi o mo wallahi to I was there definitely alaji so mo da lawe ka lati bi abi 2000 or 2005 o pa si Nigeria mo lo 12 years Nigeria alaji a pe mi pe taju ki lo nse Niger wa ri mi o lo ran alaji but this two point come one by ki to pa sa America 2015 par again for almost 12 years wa Niger aje pe taju wa ki lo de ki lo sele o pe mi ma aje ma wo re to pe tin ba lo ba alaji in tin ba so bo to se mo aje ba so ni so mi lo ju won ta fi ku e but o ku e mi o ti se o ti fi tin alaji so mo ko pe jo e this why kajao it was bleeding ko ekoko eje ma gbe ba nsun ba juju ma yi nkan now why kind like this awon fuji oju won le kokoko oju won o da bi oju esudi me ko esa lo block ya iye won o mi ko bolo ju e lo mi nu won to ti yin ebi ni wa ke pe o npe nikan bi pe ki lo se sa yi o ni pe won o mo won lo se lo fa se e to do dan ta ele to e ke monitor wo activities be easy aye ngo wa ku na la se kakari ni wele ni kakiri e te igba to sick te mo bo se yin bo yo gu to lo o tu to wa to mo bi pe to won na le bi pe ki lo se to ni a iwo lo se lo fa nti e o gbo kan ko tu ma pa ko tu ma pa o mo elomi e gbo e gbo statement e na o lagbara o to abi boss bi pe iwo lo e kan tu won ni bi e tu pe yes ka ji ba si e wu ko won le pe emi o to ni o ti so but I at me no je o mi o gbe no o lo mo kankan pe ko ma pe lomi mi o mo boya e ti e post statement e na o mi o gbe yin o observe statement abi je ni o observe and click on that shot is o no ni strike kekere ninu lehun ko lo po n gbe photo by sasinu si tunu mo o no ni strike kekere o ni by star lo de sibe o to pe get that o ni mo ni strike te ninu parlor o ni o lo create sibi kan to gbe by sasa sibe ko pe ni si tunu o lo create strike sinu lehun ti by bembe o to photo I don't mo je lo lehun je ke ni so mi o be ni se lo pe that's the ko pe si tunu so mo follow program mi into toni en ba ko ba se o da be ni cherry ibi ti ba aye ti ba sa lo won ba contribute money be ni to baba mi ni pe
en ti o wo na ati en ti o wa ni tun na kaluku ni o sise re ben ko da yi tolo o kada fun baisa se ri ope ati ilara won won ba baisa wa lodo olorun ni ka e ma bu won mo e wo e ma wo pefo wa e je ko ma kan so to ba wu won te ba ti so e ma si pe anybody o mo be to e ma si pe anybody o ma baisa yi kan ni e se sa se mo igba te ba le se ebe ba lo ni abi ten eh anabi ni you cannot force anybody if you want come so to ba wu won e ma ti be anybody general ati ra to olorun e fuele fo olorun be se pe tun se mu ba sa yen to pe iro ba ni o ba pa mo ba sa alekun ore pin awon to so ti ba sa se fo ni daja olorun tun ka o ko le fun en to ku ro mo ba sa pe o fo lowo ti ba so fo lowo eh ola ti o wa ro olorun ri ben e to seke to saju olorun ri ben e je ka e ma gbe di body e je ka wo ka lu ko so to ba wu so ti yin ben ba sa ti da kito lo hun akito e ka ma gbo wa ba to ba mu ba sa ta ba ti da olorun mo wa ni anu lo pe e ti ba sa po so people lara o se lara won fun awon o sa ko lo akugu won aso ko so e ma gbe anybody o e ti wole so to lo ejo e je ka ma ba olorun ni e sa so e ko to ko ni le yin o ale ko ni le yin e to yo le ti da u le gbogbo ibo ro won bo ti pe kan to e ja fi owe far fira o na bo se to lori musa Musa Jerry won gbe ina ni awon la ma Jerry won abe se ma won se gbon mo tun ba God bless you I love you so much bye bye yeah eh yeyan wa ori number te ma po wa si o na ni 081 555 555 230 081 555 555 230 o ni number ti e ma po wa si Bani kausa wa so lori Nigeria Omo ka omo Hello Eba yin nkan te fi ngbo Eba yin nkan te fi ngbo asile Akin sile Okay Eba Well, I don't want my phone to. I knew. Well, I just said, I don't know. I'm going to be phone and go come on. Then, if you are cool, I'm here. We really appreciate your ever keep gbogbo won ni Africa Coast gbogbo pata gbogbo won ti ye je nti ni so Olorun pata je tan bere da bi la la lo e se gan ni e se sa e se sa hello e ba yin nkan te fi ngbo wa sile e ba wa e ka e ka son e ba yin nkan te fi ngbo wa sile
mo se ti kuro ni be. Okay. E ka po. E ma ka san. Lai de Olorun ni lo pe yin o. Aji mi. Era era ta. E se gan ni o, e ku atileyin oludasile Fuji. Because to ma so pe eni ta ri barista na so orin kan ni ma ko fun baba wa to wa lori eto yi. Abi o. Oni amenitari ola ile amenitari amenitari o ninu oludasile Fuji amenitari nigba ti o so bi ti o seje o amenitari o a ton ba so pe ara won to je bi supporter wa lati le one of our backbones lati le to je wi pe won really be mi se ni passion fun anything barista be no la won na ri financially morally aimoye igba to je pe ijo mi ti radio program to ba fe ku nigba ti o ba si enough le ton wa ni o tun ba ko gbodo ri be ton wa pe omo ba won de nfi owo to je pe lami laka sile ta tu fi sustain program yen pada awon na ni en to wa lori eto yi Alhaji Olaide Olawumi mo ma wa so proud of you because shasha len to le se iru nkan te nse en support oludasile Fuji kaakiri so we so much appreciate you Olorun Oba Adema Bukun yin a ma bukun amen o amen Olorun wa celebrate awa na loju aye wa wa celebrate wa pata ba sin be mo tori e bo fun man so ko se en to nawo lori barista to ma lack ba la sa to ba nokobo to lack sa to tiraka to nokobo a dalaso talaso to ba nawo lori barista a tun ma po si ni emi o ti re en to nawo lori e to ma so pe boya olorun gbe gba igba mi even en to je multi billionaire igba mi na ma bro igba mi to ba fe jojo ba ti mi o ba tete ri kini gba ti mi ba tete ro gba ba won so gba ti ba se nkan kankan even ti producer ko baba so pe o tun baba alaji maji ba ma wori ma pe lagbaja jo fun mi ni ye bayi bayi lo san fun radio to ba ma fi san to ba ma fi di ijo meketa si kini olo agbe ibukun ta se bukun ta times nkan ti mo ti e na ni iru e na ni baba wa na to wa lori foran yin won ti support wa ti pe olorun oba adema wa pelu yin e se gan ni thanks so much thanks so much sir Brani ko lo nje ro ti da de soki so ko ya to si nkan ti Professor Wike Ajawo na so leni ba ya barista to ba se pe ko ri pe o se si se to oni o lo se ba lowo si ni ko tan to ye ko lowo to ba sa nkan ta so na ni ki se le ile me lo ile me lo ni ana bi mo mo ko ile me lo ni jo sku o ya mi le o ni o da wi no nigba to lo ri bu gba to lo buku won kon ma ko bo yan lenu o lo buku won to ma ba ma so lori platform won ma ma ni bo lorin wo pa chi plenty dari awon eyan me lo tare jide ni nkan to ka niji ki se pe boya ka ka lo ka ko jo awon ma no lo won ma no lorin me lo lowo to principal won ipe the only product to je multi billionaire to jade latara barista se n gboro were se n gboro akulori I've always been thinking en to wa behind the kini yi pe en to ti e ni brain ni ko mi ori tumo to wa nu keyan olowo koko kojo be ni so mi ori tumo because they are calling lo jara jara ile yen o digital coin ni because ile ta won me o bi Abiola se lowo to to ri o to call si keja se oma Abiola won me lo ngbere pe keja ni de ni digital Abiola call si o ya mi le o Abiola o wa won mo e nkan ti o je awon kuku awon yen po niyan to ma lo kole kan jara jara to wa se ki ke ko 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 ni mini ya ti ta ni le to ko te ti won o le maintain e awon me o ni so ka sha ma du pe ka ma du du pe lowo lo lori igbe ti ta la ji ti ra ye ba ri sa gbe o ni ka ma ka de se ma se du afun pe se to ba wa nu keko lo tun je ki te po si ami nkan ta ma ma se e se gan ni Alhaji e se gan ni I really appreciate you so much thanks so much sir e se gan ni o na ni a n so ki se pe boya iwa ti barista o la fi ro pe boya ka ma fi accommodate won but ta ba n je kuru pe ko tan lawo
kokin se wi pe boya eh aileja ohun ni nkan ti a nso but ta ba wi pe ah ere fuji yi awon ta nso ina fuji won ko pe ka ku won po but tun ye awon kan wa nwa ti won ju kokini pe ki odo ti wa ko tu scatter a ni ni kini a ma be olohun ta ba kilo fun won ti won o ba gbo a ma wa lo be olohun ti won pe ko olohun oba boya ko ba wa eh ki o ba wa da boya ko ba wa da hello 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 yeah e ba e ka le sa e ka le jo ki loruko yi o ati bo le tin pe e ka Gracias to bola lu ko mi okay era sa lati bo le tin pe e ka le lati UAE ni mo tin pe okay dubai Okay. Bene sa. Eku se ore. Olorun ran yin lowo ojo ni tin. Era nu gba tomo tomo ina. Ma se fun yin na je daye. Eku gbiyanju ko ni reyin ko ni su yin. Amen o. Gbogbo adu to ba gba. Gbadu to ba gba fun yin. A se lori yin teyin lo ba gba a se fun ra yin na ni. Olorun ti ta o ko pe o na o yan du ti. Ni yamo aduno dodun on. Akuyanju. Owo ala. Olo zenu ka dake ni. Owo asire lo ma yato. Gbogbo nti lati jo ti awon yan tin pe wo lo tin pe wo lati jo yin be. Ni awon to je tinu ko si to yato ninu gbogbo e. Oni kaluko ma so history aye titi enu tin ye ni kokoko pa ni laye are ni. So ama jo awon lotun lo si jo awon lotun lo si ehun ti baba wa so linu ehun ti dadu shoki last week afati o ba se gbe wa ni last week to tumo ohun to wa ninu correction se correction ni to tumo ki o teni ko tumo fun yin if that is one of your best programs so far so good sir that's one of your best programs so far so good in fact if tumo wa we se inu mi de inu mi dun mo de nsukun nínú ìdùn wọn sunkún ni láti wà tí wọn máa pe bàrí báyìí máa sọ pé bàá mi bàrí tó tóbi jùlọ kọ́nà bá mi ṣe dáadáa fáyé tó wà kínú ọmọ wọn kó má bàjẹ́ kínú ọmọ má bàjẹ́ àti inú tèmi náà ẹ̀yìn àti aláyì àṣìṣọ́lẹ̀ ẹ̀ránú gbà tọmọtọmọ yìí lágbára tó náà àti gbogbo olólùfẹ́ wọn náà pátápátá ẹ kú gbìyànjú ẹ kú ṣọ́ọ̀rẹ́ ọlọ́run ni mú yín fọ̀tayọ̀ èṣù ni fún ayé fọ̀tayọ̀ ẹ máa lọ ojú ni tí àdúrà ni máa ṣe fún yín ẹ̀rẹ̀ tí ṣàdúrà fún ayé náà because ìkọ́ tí wọ́n bá gbé dáyé náà òun náà lè báwọn ṣàdúrà fún yàn ẹ kú gbìyànjú màá bá yín sọ̀rọ̀ ní lẹ́yìn ètò ohun tí mo bá ní apá láti lè máa ṣe èmi náà jẹ́ kẹ́ gbọ́ pa ẹ̀ ọwọ́ bàbá lèmi fi ń gbèlú yìí tọ́wọ́n white men tí mo bá ṣiṣẹ́ tó bá ṣe bẹ́ẹ̀ ẹni tó rí wọn ò pé níṣe ni máa lọ kó gborin wọn jáde lóríṣiríṣi tí màá máa gbọ́ ló máa jẹ́ kínú mi wálẹ̀ tí bá ń ṣiṣẹ́ tí bá ń jóbá yìí white men mi máa ní kí ló ṣẹlẹ̀ kí ló dé a ní mò ń gbọ́rin jáde mi ni a ń ṣe láde ẹ̀ ń kọrin ni màá ní láde mi ń kọrin táwa pé òun yẹn báyìí àwọn tí máa ti ń ṣiṣẹ́ tí máa ti ń jóbá ẹ̀ tọ́wọ́n supervisor tí wọ́n fẹ́ sọ̀rọ̀ ṣàmàmà ní ẹ̀fílẹ̀ ẹ̀jẹ̀ kó bó ṣe ń ṣiṣẹ́ yẹn tó ń kọrin yẹn tó ń pè music yẹn bẹ́ẹ̀ níṣẹ́ yẹn wà òkè lórí ẹ̀ ń pè lọ bó ṣe rí fún tó rí fún ní kálukú nìyẹn tó bá ní kí n pa orin yẹn báyìí nígbà mi sí olóṣù èèyàn kan bá dé báyìí gbogbo iṣẹ́ yẹn máa dàrú ni tí máa tún bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn tó bá ní kí n tọ orin yẹn báyìí máa tún ṣiṣẹ́ yẹn dáadáa bẹ̀rẹ̀ ṣé bá mi fa wèrè tó bá bá mi fa rè máa lọ gbọ́ sùúrù nígbà tó bá bá mi fa wèrè mọ̀ pé sùúrù àrò tó wà náà ó tó gbólé lù gbogbo ata wà ní ìrìnàjò pátápátá orin barista la fi ń kópù lọ́hùn ó tó lẹ́kọ̀ọ́ níbẹ̀ yẹn kò sí ìyá kò sí bàbá kò sẹ́gun barista la rí òun là ń play lórí yútùbù ọ̀rẹ́ mi kan pásítọ̀ gí ẹ̀kọ́ lọ́ba mi sọ ní pápá èèyàn pàtàkì ni kò sí nǹkan tó ń ṣe nípa barista ó láti máa jẹ́wọ́ fún mi nígbà tí mo wà tí mo dé sí UAE bí ọdún méjì sẹ́yìn ó ní òun tó wò kí n gbọ́ ìyìn barista tẹ́lẹ̀ pé òun lòun fi ń tolé òun lòun fi ń to ìjọ can you imagine that so mi ò mọ tí èèyàn tún fẹ́ wọ́n náà wọ́n barista nígbà kan ṣáà sọ àsọ̀ọ̀sọ tún sọ àsọ̀ọ̀sọ tún tọ àríwá ọlọ́ṣẹ́ ń pè é
a ma so ni kọlọmọlu wa pa fọwọn ota ni e pele baba e pele ojo ni tin odun le wa to nbo lo odun ma to nbo lo na emi go nikan ti mo nse lowo ọmọ ajọ ko wa si mo se fun mi nigba ti mo wa ni Nigeria ti baba ku ti baba ti mo ku announce baba mo la ti se aso o ti aso to ba ko wa ni pangu foli pa kan ma gbo mi mo te aso bayi mo fun nibi ti mo le pin ti mo ko gbogbo ko n pata ni mo ko so waju ateyin o fun gbe baba ga ki lo kini fe eh so ki la fe so no ra ore da e won ti baba wa so le ni e won ti ra di shoki so e won ti baba wa ifika baka e won to so e won to gabelo so e won ti o ti ba so e won ti ogo yan so alaji ko ni tayin la e won to won na so gbogbo to ba n pa ko e gbogbo yan to ba n pa alaji ko ni tayin to ba n ta si won ko ma ta si won ẹlọ́ra ni gbogbo ọ̀rọ̀ ajédè lọ́jọ́ ń ṣe ìṣẹ́ tó máa ṣe tó ní ṣe bẹ́ẹ̀ alhamdulillah lọ́jọ́ ti confam ni ẹni ní kí aláàjì juwọ́lẹ̀ lásìkò yẹ kò lè pọ́síbù ẹni kọ́kọ́ wa náà lè juwọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn náà ọwọ́ èèyàn gidi náà ni wọ́n lè juwọ́lẹ̀ wọ́n sì pé confam ni báyìí kankan lólùdásílẹ̀ fún ìṣẹ́lẹ̀ sọ pé ọ̀gá wọn ni ṣé kò ta fẹ́ gbọ́ nìyẹn ni fẹ́ aláàjì lẹ̀ ìmúlẹ̀ bàbá ni mo wọ ìtàbí kan gbogbo wọn ní fújì pátá lọ mọ àwọn ọ́ ní ṣùgbọ́n wọ́n ní aláàjì kọ́lẹ́ntì wọ́n ní kò ń ṣe ọmọ wọn ní kọ́lẹ́ntì àwọn ni ìmúlẹ̀ àwọn ni so kí ni àwọn tó fẹ́ sọ kí wọ́n fẹ́ sọ nípa bàbá ni bá ń bá bàbá kọ́lẹ́ntì ló ń bá bàbá ìsàwí nìyẹn Hello. Ẹ ti wà lórí ètò, sir. Ẹ ti wà lórí ètò, kí lorúkọ yín àti bọ́lẹ̀ ti ń pè? Orúkọ mi ni Kọbélò láti London. Ẹ ṣe ẹkú gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe olùkọ́ jẹ́ kí tàbí olúwa bá yín máa gbé. Owó tẹ máa fi ṣe ẹ̀rù ní wàṣí. Ọ̀nà yóò lè dàrú. Ṣé rí Dr. Sikiru Aide Barista, wọ́n jẹ́ èèyàn pàtàkì. Nígbà táwa kiri tá a bá nígbà kiri kú wọn, tàbí lọ fọlọ àwọn tó bẹ̀rẹ̀ sí ìyàn olóòkú wa ṣe mọ́ kí wà. Ohun kan tó gbà mí ló jẹ́ lẹ́gbẹ̀ẹ́ tí bá rú ọ̀rọ̀ àbáyẹ ni pé èèyàn tí ó wá pe àwọn èèyàn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń sọ máa ń gbọ́ bẹ̀ẹ́ tí mi tí ìbáyé dá sí rí. Wá wo aláàjì níwà lórí ìfàdé wọ́n sọ̀rọ̀ kan. Mo tó wo Dábélò náà wọ́n tó sọ̀rọ̀ kan. Wípé àwọn náà lọ bá ọ̀rẹ́ wọn Kọ́lẹ́ntìn wípé kó wà ṣe fújì ẹjọ́ ẹ má bínú torí ọ̀rọ̀ tó ń bà mí lójẹ ni wọ́n pèsè èèyàn lè mú yàn wá láti wá ṣe fújì kó dẹ̀ máa jẹun kó dẹ̀ Network yẹn pọ̀ bóyá kẹ bá pè padà network yẹn. Okay. 2 minutes. Hello? 1 minute, wa pe ipara si. Okay. Ẹ ṣe gan ni. Ẹ jẹ́ ká gbọ́ orin díẹ̀. Ẹyin èèyàn wa, ẹ jẹ́ ká gbọ́ orin díẹ̀. Kó má ba wà bọ́rí so. Tó bá ti ń ṣe ráńkà dédé fúnra wọn, wọ́n a máa ń kówó olùjẹ́. Ṣé bí ìnà sẹ́ńtì? Ohun ọ̀rọ̀ lúwa wọn máa kún yẹn láàrin ara wọn. Wọ́n á ṣàwádòkú dẹ̀rú bámúbámú. Paníkì ìbò oṣù lórí Nàìjíríà. Ọmọ kẹ́dùkọ̀ ọdíbọn padà sọ̀rọ̀ kì. Tí ń ṣe ọdún máa.
senta wa ma tu woro la ri ara won wa sa wa to darupata o agaga ba ni ki yoruba wa so lori nigeria ngbati la o ma so baba da so roki hello baba ko ja ma se bi no se assalamu alaikum e ko le o ami alaikum salam e jona ye e se kon ni o oruko mi ni alaji shamsuddin nabin waye ah era sa e se kon ni o e ku agbo ti wa o ta pa le pe o wa se mo se ni o in fact ni ni aso do gbo ni o e se gbo se te gbe dani se gbo na ni se lo de ti ba se pe do gbo lo seri ko tin ni ko ri pelu oro won anybody don so Do you want to buy a barista? And don't tell Latini, but away you know. So, Basta will not see you know, nothing out well. I didn't know that you said, I didn't know that you also don't play on it. Well, I'm waiting. I didn't know you said, I'm over for what anybody passed on. Come up with the Latin law. Everything of it. And I didn't know you're going to be calling the police finally. So, for Colombato, nobody could watch you. Yet you told what you told already to go and to my monuro. Ewa lara won tori bi won je si yin gbogbo e ti en ko wa kakiri agbaye e ti an ba soro lowo ni baba wa Samsudeen Abinuwaye ti baba wa Sikwa Ide Barista to ma nki won daada to won de tun je bi ni idile iya si are Dr. Sikwa Ide Barista Sherry sir gege bi ogbon omo ti wa ogbon omo ikere ti wa ta wa je ta ma nso in kan to e ke yin so le so in fairness cheget but in kokoko kan ti ko fe yan yan ni pe gogo in kan ti o je ife ododo ti awa mo en to ba ni fe yin loju yin sin ki se fe lo ni ki se fe lo ni ki ti won ba se leyin yin gba te ba sin be then you are right o lo je ife ototo she ari to ba so pe yan to e ko champion I don't want to mention but inu mi dupe someone like you inu mi dupe e ma ri wa ni fuji chamber ni gbogbo ita ta ma nse ori biribi fun are doctor sikiru ayi de barista to de je pe we always been spending our money lati bi igba to won ti wole ade ramadan lecture ta ma nse fun won ni gbogbo ojo ramadan ta ma gbe awon afala nla wa ati gbe baba wa muji raja ni belo wa ati gbe imam fa wa ati gbe imam fa beni owo wa o la no a ma se ma vibration personally mo ti lo America mi o lo America to e meta se e meni because of vibration emi ati late apesin a organize kankan kolon to mu eni e gan si odo ta se degree ati lo si London ati se at so many areas ijo ta ti wa nse e mo kan to ba nfa ibanuje si wa lokan someone like us a kori a lulu a se kini but 1% awon to nfi se je gangan awon la ma ri for example nigba odun marun gan se ri nkan to ma npa wa ku ni Nigeria tebi mo a ti so ododo oro but te o ba so ododo oro e to ba nse buruku ti pe ba de nse kini loju e je ka yo e je ka fi han pe nkan to nse yi ko da so that the person can be able to change his ways. But then man se buruku te ba wa nso loju e pe nkan to nse da o le ma ro ko boya buruku to nse yen
dada ni elomi ni ma se ko ma mo e je nkan ti mo so elomi ni ma se ko ma mo ito ta ti se kini yi ta ti se prayer fun baba. We are not talking about baba liberation now. O wa optional but won ti mo pe ko si nkan mi to ku needy ju adua lo ko de si gba ti won de le se adua na to ju inu osu yu ese ye ese lo to nje ramadan melo ninu awon to nfi ise ijeun o la riri lati bi odun mewa ta tin se kini. I don't want to mention names mo wa lara awon to je pe gba ta be so odun marun mo ti npe lawon omo Samson Moruf gogo amo iye awon akorin ta lo pe a fe so odun marun fun barista ta se ni Times Square ni Keja ko si olorin kankan nu gogo awon ta lo ri to wa yato si baba wa General Kolite Ayila Iyawa Salawa tu abeni Iyawa Salawa tu abeni awon wa atawon kokan ba yan ti sina koni gbogbo won gan tun so ngba yan gan ni pe wo fun awon lowo ba o ni won se expect pe ka won wa. Can you imagine that kind of nkan te fi jeun e tun so pe won o fun yin lowo ke se to attend event ti won se fun barista. Hello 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 e ka so e je o don e ka iye e je o don e je o don. Hello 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 ta mo so o da ku se ko mi sha. Okay o don e o don ta no soro. Okay e mi no de ara ti asinde lo mi no ye ni aha e do la e ko tu o don. So won ma so pe eh kini kan a tun lo ba won fun odun marun won tun so pe won o fun awon lowo pa won mo o fun awon lowo ka won to le wa si bi nkan barista te ba so pe ife barista lo ni fe opolopo e ma there is no two way to that because to ba ni fe barista a ri jo ti barista ti wole pe kan nu won o pe awon alaafa jori pe e ba wa sadua fun oga wa baba wa to fi ise ta je le wa lowo. Hello Alaji jeri oro te so jeri oro te so yeah mi o ni be ko je fun po so da wa se na ba ma pa ti be be se te to mi se jeri o so ko le fun ba to ba soro oni boya boya wa si wo o le ri Alaji ko soro mi le yin o bo to ba wa pe Alaji won no so wo ro bayi. Wallahi mi pa bi mo ru bi mi se le pe mi mo mo se le pe e right now da pe amo pelu ogo Olorun eh mi na pe ogun se ko emi ati champion to je apuro mi kekere asoro mo pe gbe ogun se ko amo pelu ogo Olorun Olorun fun ogo se ya to le ma pelu ogo Olorun Allah ma mi se de toro mi se mo ifa teyin eyin ni mo yeju mo de dupe lo ma dupe fun yin Allah ma mi wọ́n mọ̀ kọ́kọ́ tó bá mọ̀ ìfẹ́ tó bá mọ̀ pín ìjàlájì bá jókòó báyìí alájìde kò tó lájìde máa ṣe fẹ́ ní appreciate bá jò fẹ́ kí èèyàn kan fẹ́nu àbùkù kan wọ́n. ìjọ tí mo wá gbé ìlájì kò lé wọn ní à dájú tí ó dẹkọ̀ máa jókòó lé ẹ máa ṣíyàjẹ́ kankan wọn náà fẹ́ máa lọ sí àárín òwòrán káàkiri pé tó bá lọ sí nìkan sìn wọn lè máa dọ́rọ̀ eléré kọ̀ọ̀kan lẹ̀ fọ́wọ́ òdẹ̀tẹ̀ kan máa ní pẹtori ẹ mo ṣàfọsọjọ yẹn mo kó wọn jáde ní àtọlẹ nìkan lọgbọn agbóhùn lálẹ adá padà níbi aago mẹta lóru lọtọ lọlẹ ní wọn lọfún mọtò gbé wọn jìlá tàmílẹ kájọ lọlọrun náà ni àdègbò wọn àjọ ṣeré ṣe gbọ ẹ ṣẹbìtì wọn ṣe iye ya ṣe ya ṣẹbìtì ìjọ yẹn òbẹsẹrẹ ní pé òbẹsẹrẹ tó rà tuntun dànù òbẹsẹrẹ yẹn jẹ jí pípa ẹgbọn ó dà kún lálàjì fẹ́ wá síbi ẹ̀mún lálàjì ìjọ yẹn láàájú yẹn ìjọ fi àbáṣe òbí ṣe rí pé paramount king. So bàbá lọ́ọ̀ ẹ̀dọ́ sí ní paramount king. Òbí ṣe rí lọ́ọ̀bẹ̀ẹ́sì pé paramount king wọ́n ní anybody nù yín
eh ba ni je lopo to je fuji amo ta ti pa lo lori buruku fuji awon ni support je hmm gbogbo ta gba wa gba wole fun yin tori pe apalagba no de be ki compact je hmm ni ko ton se fun gba te le ba wa si to enjoy se ele no wa to enjoy se o ma no ori enjoy se tele mi ni why enjoy se no ti wa ti pa lo won ti wa ti pa lori lori buruku fuji o ni yen ko lo ni enjoy hmm ni division pe eh apota yo lalaji akonda yo ni won awon eni to ba te sumo won ki le le tun ba wa so tori tele akonda yo lalaji and data ju bo aso do yi na tele but olorun e ti so na pe ko wole alaji alaji no pra o kedere won se yan to pe pe o lo bi ni eni kokon ni alaji ni ko alaji o ti e fe ko fe kokon do si kokon lara won alaji o fe kokon o te tele to pa alaji wa le o o wa ba won pe apoko pe pe o fe re kini ko ni bo lai lai a tun na owo e be ni laye laye ko ti e si to ba ni wasu wasu nowo wasu nowo wasu nowo wasu nowo bo ni owo ni no ye to ba nu nowo o fi o ba lowo ala ti gba disani to no demo to ko si ko ta la jole se ke ra ta ni mi se amo bu ko e julo olorun ba wa olorun ba se fun ni do fun won olorun ba wa ke won allahumma je je to mi se bo lagba olorun emi ko ti ma pe yin je je to mi se mo le no ko te ko ti no be gbe je pe maye bu fun are gogo no ajo ma se bu e lo ni to ate fu wa se olorun je se olorun fu wa se pelu yin ati gbo la ba jo kuju se pelu gogo olorun a ni wara wa ti a olorun fa so ju amo le alaafia ara la ma fi se bu e eri ko to wa so eni ti pe kini gogo e won mo to ba mo alaji ba barista ti wa su ni won ni so poto so to ba jo mo pe to ba jori ran bayi e to ba mo to ba jori pe ti bi omo ni wa su ti ma se pala bi omo ngba ti ye poku olùdásílẹ̀ fújì ló du fídíò yẹn ló du fídíò yẹn lẹ́jọ́ mẹ́ta yìí. Ṣé àtọ́ aláàjì wọ̀ ṣé àtọ́ aláàjì fẹ́ wọ̀ lọ́bẹ̀ ṣé àtọ́ aláàjì fẹ́ wọ̀ lọ́bẹ̀ nígbà tí ìyá ìyẹ́ kòkú ni wàásù ní kíni bàbá ilé oṣù kọ́ fọ́ agbádá burú tàlàjì wọ̀ wàásù ló bíra ìdẹ́nu wọ́dúró fún ọ. Ó múra fún ọ̀làjì wà pé múra fún wọn kí ló go wrong lẹ́yìn kí ni nǹkan tó go wrong lẹ́yìn ọ̀rọ̀ tẹ́ ń sọ yé mi gbogbo iná ọlọ́run fún wa ṣe àbí ọlọ́run fún wa ṣe nígbà yìí kàn tí wọ́n mọ ìbí alájí bàrí wa bí alájí bàrí tà ti wà ṣùṣe wà wọ́n yẹn tọ́kọ̀ wípé wọ́n mọ àárín yẹn tó bá mọ̀ ni pé wọ́n tẹ̀ ní dáhùn ní sọmọ tọ́sọ yẹn àmọ́ ọ̀rọ̀ mi ti bá alájí sọ fún mi bí mo dẹ̀ sọ fún kéwọn àrùn parí pé ọ̀rọ̀ 70-79-80 ó dẹ́ fọ àwọn èèyàn kan sọ ọkàn tó wọ̀n ni ṣẹlẹ̀ sàn àmọ́ gbogbo ẹ̀ náà ọlọ́run akọ ògbà àmọ́ṣe aláwọ̀ máa mi ìṣẹ́ mi kò sọ ọlọ́run akọ àmọ́ṣe ṣẹlẹ̀ sàn ẹ ṣe gan ni ọlọ́run bá kún yìí nígbà pípa àdébà tó máa pípa lẹ́yìn ètò ṣẹ́gbọ́n ok sir yes sir ẹ ṣe gan ni ẹ ṣe gan ni ẹ ṣe bàbá yà bà bà. Hello. Hello. Hello, sir. Hello. À ń gbọ́ yí o. Ẹ̀lú sà ẹ̀kú ẹ̀yẹ sà. Ọlọ́run ọmọ ọlọ́jọ́ èdè á máa rọrùn lọ. Àmì o. Ilé yóò ní dàrú, ọ̀nà yóò ní dàrú. Àmì. Ẹ máa rí ìtajà ìṣe lágbà ọlọ́run. Fẹ́rìn ọ̀rọ̀ tẹ̀sán nípa ọ̀rọ̀ dọ́kọ̀ ọ̀gbà ìdí Bàrísà. Ọdún ọmọdé ní bíbẹ̀ mo kì í ṣe ọmọdé náà. Mo fi ojú bírí ẹnì kan wà tó jẹ́ fáàsì Bàrísà tẹ́ pé ó mọ̀ kínú, ó mọ̀ tẹ̀yìn, ó mọ̀ ẹni ẹ̀ dáadáa. Alájì Bàrísà kò kú ara tọ̀ ẹgbà mo sọ fún yín. Ọ̀rọ̀ tí fẹ́sọ̀ yìí ti ń bá purọ́ tí ń bá fi kún ọlọ́run ọba lọ́jọ́ èrè kó jẹ mí yà ẹ́. Mo wà ń bì kan nígbà yẹn. Alájì Bàrísà fáàsì ẹ̀ ni ẹni yìí. Ó gbé ìwé ilé ẹ̀ sílẹ̀ fún kó fi lọ import pépà láti abroad. Bàrísà gbé ìwé ilé ẹ̀ sílẹ̀ fún ẹni náà. Ó gbé ìwé ilé ẹ̀ sílẹ̀ fún ẹni yẹn. Ẹni yẹn fáàsì ẹ̀ gidi ni o. Tí bá ní ìfẹ́ sọ ọkọ tó máa gba pé bóyá àwọn èèyàn lè máa gbó omi kọ́ pé mi ni mo kọ́. Ó gbé ìwé ilé ẹ̀. Tí wàá mọ̀ bóyá ti fújì pé bóyá fújì gba kíní kan tí a pè ní ọkọ ta ẹni àbí ti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ mo kọ́ lẹ́nu ẹni yẹn Sunday kọ́ pé. Wọ́n gbé ìwé ilé wọn sílẹ̀ fún ẹni yẹn ibi kò fi import ọjà wá. Ẹni yẹn fáàsì ẹ̀ ni. Ẹni yẹn fáàsì ẹ̀ ti bá purọ́. Tí mo bá mo kọ bí ìṣe bẹ́ẹ̀ kó bí wọ́n gbọ́ ara tí n bá purọ́ tí n bá fi kun ó kù lọ́kọ́ lọ́hùn. Òkú ọ̀hún ni Alhaji Bàrísà. Lẹ́yìn yẹn
tu fais du métal, tu vas lancer toi ma case. Donc, parce que toi, le bas, tu m'as mis le plomb en face, tu m'as mis en face, et puis, à moi, il y a un peu, on est plus que ça, on va voir toi, on est maman, on est en mode, on est en mode, on est en mode, on est en mode, he's a legend. It's an icon. Idol of football. The man is a wonderful man. Sherry, nipa nkan te ti e so yen emi ni nkan ti mo fe qualify
tori ba se gbo pe ninu bible na se mo pe ngba ti king solomon nigba ta won meji ti won ja si omo se get gege bi oye to lo nigba ta won meji nja so mo ti won lo ba king solomon pe mi ni mo ni kan wo lo ni ti won jiyan king solomon ni oke omo yi won la si ogbogba ona meji won a jo pin ni kokan nigba ti won mu ida oni ko se be o ti so be en to fe se pe ko ma la pe bo ko se be nigba to mu ida to gbe soke bi en to fe la omo yen iya to lomo gangan o tara pe ah bo iti o lomo gangan o dake seget iya lo so pe I to tara yi gangan lo ni omo iti o tara se ri to ma nsoro fuji thank god e te nso yi baba wa te nso yi ko e ba so pe on lo ni fuji ri because mo pe ko to si un lenu but nkan to ko ma nso ni gbogbo igba na ni pe sebi lagbaja lo kokoko sebi kini kan po en to ni kan e funra e baba wa ta gbe wa loni o so oro kan oro yen de ni yi o wuwo gidi gan won ni barista fi asiri kan si awon ni owo pe awon fi ase lu fuji ni pe to ba je pe aja lo ngbo to se gbo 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 ti won ni clear to fi ngbo to ni fuji lo nko barista so pe gbodo fi lowo gbodo fi sori re ko fi kole ni die o ni asiri to toro lodo olohun ni olohun de se kini olohun gba fun olohun ke barista gidi gidi ko wa wa selfish pelu ra e koko ifaye mora pe ah ohun o fe je ke nikan kan ni eyan tun ku o out of fuji e tun wo nkan ri biribi to nse fun juju so ti wa tope si nkan ta ti e fe so sir lagbaja pe lagbaja so bayi se ri gbogbo nkan ti mo n pe ka wo ko mu ku nbe ni pe ke wa so bayi ke wa epic ke wa omo mi ke wa je fun bayi sir bo ba se won mo tori pa ko nbe le oko ja o wa ni pe omo ma omo le to oko to awo ti abe omo le se ni pe ke wa li pe le lo iye omo ni o je ni bayi sir abun o je bayi sir what of your very close friend ẹni tí ó tí ó lọ mú wá pé ọlẹ́bìnrin òun yà gbọdọ̀ jẹ́ kó lọ́kọ́ a máa jẹ́ ní ọbẹ̀ yìí ó dẹ̀ wá jẹ́ tó ó wá tó fi wọ́n kọ́kọ́ ló tó à ń jẹ́ ní ilẹ́sẹ̀ mo gbọ́rọ̀ sí àbá wa ọlọ́pàá ti sọ pé tí àwọ àtọkọ bá ti jọ fẹ́ra wọn wọ́n máa jọ ń jẹ gbẹ́ yìí because I always lis ten to all this thing for the four five days mo ti sọ pé I want to be on this program mi ò lè sùn mọ́jú mo kò máa wo ọkọ láti kọ̀lẹ́tì mi ì bá wọn jà mí ìbúwọ́bẹ nǹkan tó ń ṣe ṣé bá tún wọ ìgbà tó tún búra wọn kọ̀lẹ́tì ló ń búya barista barista is a matured man at the full of wisdom he never mentioned his mother ó tẹ̀ sọ ọkọ̀ pàyà kọ̀lẹ́tì ìjì pé wọ́n jọ ń gbọ́dọ̀ jọ búra wọn pọ́lẹ́ ẹ̀ ni it doesn't matter ìwọ ló máa gbọ́ sórí stage ló máa tẹ orí di record a one your very close friend kò máa ní òun ló pa lágbájá òun ló jẹ́ kí lágbájá lọ síwájú ẹni tó tó ń wá láti inú obì kan tó máa láti inú olè kan tó lè láti máa sọ fẹ́ ni yẹ pé wá o ìwọ kan ló dá fújì sílẹ̀ ìwọ kan ló ṣe kíní kan ìwọ ló dáwọn máa lọ gbé record ẹ mọ̀ pé record ìgbó world wide wired ó lọ ó lọ bá the world tó òun wọn ló máa lọ pé òun ò jẹ́ kí lágbájá kan mú òun ò jẹ́ kí kíní kan aláti bá ń sáré sọ kíní kan pé ẹ bá fẹ́ mọ òun tó ń ṣe tó ẹ wo kẹwọn àbò ṣe ń ṣàì lójoojúmọ ayé kẹwọn don mess him up because barista has made him as a symbol pe ti o fuji ba n dun se ni ogo ohun ni and alaji pe one again he said it recently in his one single album o ni mo jẹ iṣẹ to ran mi olori iṣẹ fuji kini kankanko I'm not backing anybody but I love Dr. Sikiwa Ile barista he's a good man he's an icon he's very wonderful ẹ ṣe ibi torí àwọn èèyàn ti ń kọ̀ pé pé àwọn náà fẹ́ẹ́ dá sí wọ́n ń pè wọlé kíkan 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 lórí ẹ̀sán pé kí bá jà ikọ̀ ẹ kú ọ̀lẹ́ kí lorúkọ yín àti bọ́lẹ́ tí ń pè é kí lorúkọ yín àti bọ́lẹ́ tí ń pè é mo sọ mọ́tàlá ni mo pè láti dublin. Ok, pè láti dublin. Ok, ẹ fẹ́ bá a dá sírò. bẹ́ẹ̀ni mr. samson dey sọ pé wọlé lórí
ẹ̀rí kọ́ọ̀lù wọn bá ṣe ti wọlé bí pé èèyàn ń pèsè ìpinnu sí. Ṣẹ́ni tó máa ń ní èèyàn jẹ́ brilliant ọ̀rọ̀ ẹbí kọ́ lè yí o. Ọ̀rọ̀ àwọn aráàlú lè gbé nǹkan tẹ́lẹ̀ yìí wọ́ọ̀t òun làwọn aráàlú ń sọ. Àwọn kọ́ ni wọ́n wá kọ́bà wípé bóyá tí ó wà ó ṣe dáadáa nǹkan tó wà láàrin wọn. Kí ló ń ṣe ti pọ́bì? Èèyàn yìí lè fi èèyàn dọ́kítọ̀ ó dọ́kítọ̀ ní ṣe kú jù. Bàbá tó kú tán ó tún pe press conference. Ó tún bẹ́ dọ́kítọ̀ ẹ̀ kó tó dúpẹ́ gbogbo ẹ̀ wá bá fẹ́rà ní lórí. So relationship tí ò bá wà láàrin wọn kọ́ ní mátà. Relationship ìgbàtẹ́ni ẹ lọ wọ́n lè bá ní pé ẹni tó ṣojú ìdájọ́ ẹni tó ṣẹ̀yìn. Relationship tó wà tí àwọn èèyàn yìí pé à báyìí ló ṣe ibi tí gbogbo wá rí mi náà èèyàn yìí láti bẹ́ pé wà. Ṣé rí gbogbo àwọn tó ń bu bàbá wa Samson Abinua pé wọ́n ń support K1 against Ibadista? Èmi ò rí bẹ́ẹ̀. Ṣé rí ibi tó bá kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì? Wọ́n dẹ̀ ní pé onílùú ò ní fẹ́ jẹ́ kó tú. Bó ṣe yẹ káwọn sọ̀rọ̀ òun ni wọ́n ṣe sọ̀rọ̀ yẹn. Because one thing in life náà ni pé wọn ò kì í ṣe aráàta, ara alé ni wọ́n. Wọ́n dẹ̀ mọ nǹkan tó ń rí lì ṣẹlẹ̀. But a nígbàgbọ́ pé wọ́n náà wọ́n máa ṣe àtúnṣe ibẹ̀ yẹn. Kí wọ́n tẹ̀ tó lè jáde first time tó máa pò wá sórí ṣó lélẹ̀ bọ̀ kí wọ́n tẹ̀ tó lè pè nǹkan tó yẹ káwọn náà sọ gẹ́gẹ́ bí ẹbí òun ni wọ́n sọ yẹn. So mi ò ní fẹ́ jẹ́ ká fi taratara ká fi bú wọn tàbí ká fi blame bàbá wa Samson Abinua kì í ṣe kó bóyá wọ́n ń support K1 at all. Bọ̀ bó ṣe yẹ káwọn sọ̀rọ̀ òun ni wọ́n sọ yẹn. Mo ti mọ̀ pé a lot of people ná tí inú ọ̀tún kínní ọ̀rọ̀ ẹbí wọn but àwọn nǹkan tí wọ́n sọ kì í ṣe pé bóyá wọ́n gbé ìjà àbí wọ́n ṣe kí lorúkọ ẹ̀ ẹ jẹ́ ká rí bẹ́ẹ̀ ṣe gbọ́. Àwọn ń wá bó ṣe máa dá bí nǹkan ṣe máa dá ni òun ni wọ́n ṣe sọ̀rọ̀ for progress of the kinní náà ni. So bó ṣe jẹ́ ni. Gbogbo nǹkan tẹ̀ àwọn tẹ̀ ń gbé wá gbogbo nǹkan tí wọ́n sọ gbogbo nǹkan tí wọn kò tí nǹkan tó yàtọ̀ èyí lágbájá bàbá ṣeré pé sàmẹ̀dì bàbá ṣeré pé lágbájá lágbájá ẹ̀dọ̀ jẹ́ fún rọ́wọ́ mú lágbájá tó gbogbo nǹkan tẹ̀ ń sọ bí fúdì ṣe máa lọ sókè náà ni. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Tó bá jẹ́ pé bó ṣe pè yẹn kálórí program ẹ̀dọ̀ mi ni wọ́n pè mí ìfọ̀ àgbọ̀jẹ́ ń sọ̀rọ̀ kálórí tó dà màtà sí máa pè mí àwọn máa máa pè wọn ní ìwò kò lè tó yẹ ẹ bá fún ẹ tọrọ o tọrọ ni wọn sọ o tọrọ ẹ bá ẹ jẹ ká rí wọn pé is part of good náà ni wọn fẹ good wọn fẹ peace lórí ọrọ fuji náà ni peace òun ni wọn fẹ báwọn perspective táwọn dẹ ṣe rí òun ni wọn ṣe sọ yẹn ṣe get kò kí n ṣe pé bóyá wọn ṣe kínní tẹyin náà bá wà ní position wọn ní ní any choice than to say it the way it was said ṣe get. So bó ṣe rí nìyẹn ẹ má jẹ ká rí wọn bí ọ̀tá ẹ get torí mo mọ a lot of things a lot of people tó ti ń comment tí wọn ti ń ṣe kinní ẹ má jẹ ká rí wọn bí ọ̀tá òótọ́ ọ̀rọ̀ tí ó ṣe rí sáwọn òun ni wọn ṣe sọ yẹn ṣe gbọ́ ẹ ṣe gan ni ẹ ṣe gan ni dábàá dá sí ẹ ṣe gan ni ẹ ṣe gan ni. Hello. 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 Mo wà lókì gan. Ẹ wo èrò ti pọ̀ kọ́lì ń pọ̀ gan ni ẹ má bínú. Mo ti mo wà lókì. Ìpè jápè gan ni ẹ bá dá sí. Kí lorúkọ yín àti bo lẹ ti ń pè fáwọn tí ò mọ̀ yín. Wahid Ọláwẹ́ láti Newcastle, UK. Ok. Ẹ ṣe gan ni. Ẹ wo mo enjoy program yìí ní gẹ́gẹ́ bá ṣe ń enjoy ìgbà tí ń bá bọ̀ látọ̀yìn ṣùgbọ́n ó tún wá lékún lé ṣé nǹkan gbọ́ látọ̀dọ̀ professor Wike Ajao jùjú inú mi dùn gan mo wà inú mi dùn gan sọ síra ìlú bá ṣe mọ́ pé tó inú kẹ́rà lájú wà báyìí inú kẹ́rà lájú wà pẹ̀lú gbogbo ohun tá à ń gbọ́ tí kálukú sọ yìí. Ọtúnba mo rọ tí mo fẹ́ dá sí ní bàákù lágbà táìmù mo gbọ́ sí Alhaji Samson Idrin Abinua pè wọlé mo dẹ̀ gbá àwọn kan tí wọ́n sọ ọmọ inú ilé ni wọn inú ilé wọn ni wọ́n pè mí kò sí mo ta fẹ́ ṣe lórí yẹn ṣùgbọ́n nǹkan tí mo kò fẹ́ ká mọ̀ ni pé ẹ jẹ́ kí ẹ má ti gbé ọ̀rọ̀ yẹn sínú fógámù yìí o. Torí ọ̀nà tí mo rò pé Alhaji Samson gbà wọlé kọ́ ni wọ́n gbà wọlé yẹn.
we talk about one year in your asset. It's like big at water power still laying in our wild league. One would be somebody that way that one day or damn you pay or not one by one year while still I just program me more. I know you're a daru. And if you are to my coming, and if you go my special. Sherry, K1 King Ayinde Masha she get the one simple problem kankan against won ju wi pe won tabuku barista on lo fa nkan ti gbo wa Sherry as a matter of fact awon to pera won ni supporter K1 mo fi alukurani olohun oba mo fi bura oro ti mo fe so fun yi ori gbogbo agbaye ni mo wa ni awon to pera won ni supporter K1 won ni album ati live play K1 many of them mi o le so pe won ni 90% of them won ni album K1 ati live play K1 to emi ti mo joko yi share fe gbo diola mo ma n gbo to ba ni mi le be ko de si tori kini because gbogbo orin ti K1 ko patapata o ni se pelu orin barista o kan refine e ni so e le se be n gbo barista yato sisi to je pe baba wa K1 no le darori korin mo to je pe won kan mu olofo lo nbinu o logo ti yen nikan ni wa kan to fi gbe oko e iyen ni wa kan se pe kini kan but nigba ti won ko orin gidi e ma ri pe gbogbo orin won patapata orin barista ni won refine so not that pe boya Sherry nkan ti o ye awon to ntele K1 ni pe ko si eni kankan to je true fans of barista to n any problem kankan against it oro ti mo de so be na lo se ni si opolopo na to je fan kini barista love to won ni si barista o la extend si K1 mo ma so kini kan mo ni to pe tele na nkan ti o ya won eyan na ni pe nkan to ye ki K1 je pe o ni won kanju je mo analyze fact yen ni odun ninu show yi na ni mo ni te ba lo si Kanu sin te ba bu Olorun ko si nkan ta won ya fi nse but te ba bu Jesus te ba bu Anabi Muhammad sallallahu alaihi wasallam won a ge ori eni ebo ni aggressively be na de ni te ba lo sawon jersey na te ba bo Olorun te ba lo sawon Christian state na te ba bo Olorun won ni attack but te ba bu Jesus problem ni Olorun ni olori won ti wa gba yi pe Olorun lo da Anabi Muhammad sallallahu alaihi wasallam ati Anabi Isa she get ati gbagbe pe Olorun ati gbagbe pe Olorun oba to forgive ese ni tori e antele Jesus antele Muhammad elomi ti nko ba sele won ni so pe ah Olorun o wa ni Jesus e get tori pe a o won ikiri to ba lo je pe gba ti barista ku baba wa K1 won o kan ju je tori e ngba mi ton ma nsoro baba quality ka dupe lowo Olorun ku won dupe lowo Olorun pe baba wa K1 se ase ma se se get nko ti mo nso yi because ti barista se lo ife ta ni si barista ti K1 ba ko gbogbo awon to jo lolufe barista jo ni to nsiwaju ta ma ma tele leyin ta ma ma tele leyin iru show yi a ni se ka ma ma se ti K1 mo o gan lo ti e ma ma ko se gan lori program pe to kubo nkan bayi ni ko so fun awon lolufe baba mi igba kan awo kan ibi ta ba ti se ife yen a ma wa gbagbe barista gan pe ife barista la ma ni en to wa laye lo possible pe ka fix but Olorun oba o ki so ba ka ko de ki so ba labo si ko ki se monofiki K1 number 3 ni bon gba ti barista lo to ba je ko se ni ona to ye ku won gba se ni
o possible ko ti di number 2 ka ti ti gbagbe number 2 ko je pe o lo ma di completely ati e ti ma gbagbe number 2 ni o lo ma ma pase fuji o lo ma ma pase kini but won ti lo koju je ati 2 ati 3 o o te ni ojo ti po kokan lowa o meje ni ati 2 ti o go 2 3 no 3 a kan pe 2 3 ni 2 da 3 da ah wo ojo 2 Siri no je ti. Beni. Ori ope to n be la ari won eyo ni ope. Eh, se no ba ti, se no ba ti accept ko so ko bolo won ti. E yo ko so pe kiri kan, awon yo ma so pe e ma ma je ka ma daruko ke wa mo. E ba ma je ka ba ma daruko ke wa mo. O se. O ti ba ti ni so, o ti ba ti ni daruko e tori o ta to foju won ni. Because iko apart from o ta to ti e foju ran. Ori o ta, o ta respect lo te do re ko la ri. Nko ta ife la to be ko la ri. Eh, nko ti mo so na ni e ma gbo sa. Ninu ota to foju o. Ko si ba se ma daruko. Is either good or bad. Oruko ke wa ma je jade ni. Ona to wa ngba je jade o nlo na abuku to ti se ti barista. Pe barista seri that single statement o lagbara. But now, nko ti mo so lo lori baba wa Samson Abinuwaye. Ti baba wa Samson Abinuwaye bo so pe kini genuinely e ma je to yin ti ke wa ba se atunse loni to pe press conference based on that pe ah nkan ti mo so ko fe ti o koja asise to sa bomb le lo to se ki loruko e ki la ni against e mo otunba yes otunba beni otunba mo n gbo yin e ti no e ti fi ara se nkan yi bo beni lati 10 years ago beni e ti no wo si awon yo awon mi awon ti o owo pupo na kan ko na tin contribute si iko odun me wa e wo ni je o baje yo ma lo na ni ti something din ba de to ba fe parija we talk it we talk pleasure ko pari e ko ti e ki se ba odun me wa o ati ti won e ma get me wrong o ani ko we are not talking about odun me wa here o nobody to le so pe e ma fe se nkan fun barista lodun me wa is either ko won se ni owo ara won won o le ti tori pe odun me wa nsi yi ki so odun me wa la nso pe won wa so pe keke gbogbo wa ka se insult ni fun gbogbo awa ta je fa nkan ti mo nkan nkan ti mo nso ni pe ti mo nso ni pe seri bo yi ti wa yi te gbe duro yo je ko duro ti ja ba do pari ti ja pari ko lohun je ja o pari awa na o fe be bo ko won duro won ni ko fe sa ye fun ba yi ta ka lo joy won be ni ka ma da po ka ma da po o tori te ba da po won pada da ru ni o won ba je o be ni be ni tori o to gbe lokan won e ko ma ro pe iwọ ko do do ni won to talk for 40 to do ni be ninu opolopo be ni ko ba ti allow won pe won pari ja o wa se papopo wallahi di ni I'm sorry sir hold on sir it is not in my style it is not in my style to be insulting people but one guy Kehinde Vijay mo be nitori olorun oba if you are supporting K1, we are not disputing that. I just said this now. If you know you want to support K1, go to K1 platform. We are not abusing K1 here. Iru yin lo mama fa ta fi mama so pe boya an soro abuku si K1. And now baba wa K1 no de ni ri gbogbo ru awon kan bayi because e just e ti se wasu ayide fans club K1 fans club kini kon. Ah, can we buy you the platform? Why must you come here now and start insulting people on this program? I just said it. Woman tolerate in Italy, but that was then. Can you dey VJ or something? Mo beni tori Olorun oba. Ma fi ara gba epe. Rora kuro jeje tabi ko ro ma wo wa. Kinu e de ma baje, but ko ma le so sita. But by coming here attacking people on this platform ti ba so pe ki won ba mi rojo tabati adale e lori o ni bombe o that is just it e jo ma boro ni lo yes to ni mi o fe so ko ba mi rojo kan ba rojo tabati adagidi le lori nsi yi ko ni bombe o tori e ni mo se ran mi o fe insult yan. It is not in my style. Yeah. That is just it. I found the opportunity to believe because he replied more. But Toba wa reply by ye. Reshua Toba gba. I want you to say we can block ye. Me, we can block in your by ye. Ejaka koko mo boyo ma repenti.
tori o wa lara awon ojo isu boyo lo le so pe ka lo ko fi wa so ko ti reply for now but e je ka wo boyo ko reply okay e se gan ni sir e se gan ni o e se gan ni I just found him like e se gan ni oludasile fuji ni eto gbogbo eyin te so pe ka block eni yi ko ti reply je ka fun ni chance because not any kini only on le mama da loan adupe sheri one thing in life ori wa lo dara ori wa da gidigan ori agbaje lola o de sunwon gege bi nkan ti mo nso lo baba wa binu waye peace la won wa which is normal o normal gidigan ni peace ti won wa mo de nso fa won eyan baba wa ke wan bo fi alquran bura ko she anybody wa at all but lori nkan ti won so ni ton ba le so pe won o so be mo ti won se nkan to je pe o tu ti won tu ba hello e ba yin nkan te fin gba sile ti won tu ba je ni uli ti ko kin se gbo ti won se because won ni oyo mesi gbogbo ti won se yen emi ori aje ni tu ba ki won jade ko cause won anything asise di igba kan in fact kan mu o ti e so kan ti e lo surprise wa kan ti e pa wa lenu mo kan ti e lo wa ti album kan de so I to njo to ro nbe ati ma gbagbe papata ma so lo se kan se meji osu beta hello e jo kilo kilo nko awa ni o kilo nko yin ati bole ti pe o mi ademola adedimi ademola okay o adeko e fe ba da si hello e beje je o ami o ami e to ba ri ko mo so lo ada e ja ki en je ri ko mo ka ma ngure mo so bi o se je ni 081 555 55 230 oni e ma pe wa si ati ni pe random because we are rounding up ati lo koja normal time gan ti o ye ki ya lo but nigba mi ta ba so pe ati e ni to time ta lo gan a lot of things we keep coming up o lo ba nfa ta fi man drag eto yi further so awa gan o ki mo pe time ti lo Olorun ko sanu wa. Amen o. Gbogbo eda to wa saye l'Olorun ti se gbose to ma se lase dele. Bẹ́ẹ̀ni. Prophet kan ni barista to ba pe okan le ni to ba soro. A ni barista se n ba kan se ba fun. Ti o se bi ti o jara onijuju wa. Oni popu wa. Bẹ́ẹ̀ni. O so ti e. Ta se ba oni fuji le ke kan ma ti o ba se le je lo. O lo lo n se ra. O lo kan gbe dani kan wo. Bẹ́ẹ̀ni. Ẹ tó bá ní pé gbagbájá ò dá sàmì ọ̀dá kó má fà já ń sá bínú ayé kó má ṣẹ́ ẹnìbọ̀dì má bínú sí o. Bẹ́ẹ̀ni nǹkan tá à ń sọ náà nìyẹn. Ní tó tọ́ ló wá sọ. Bẹ́ẹ̀ni. Ó súnmọ́ wà sí o. Olúwa ti lo wà láyé tó ṣe ìrìn. Tó bá ba sọ̀rọ̀ tó bá wù láti ṣe nǹkan change tó bá wù tí ò bá ṣe nǹkan máa ṣe ọmọ àgàrà wù tọ́ bí wà sí. Ẹ̀ló. Ẹ̀ló sàn. Ọmọ àgàrà wù lèmi ọmọ àgàrà wù bí èmi. Ẹ̀ló yẹ. So ọmọ àgàrà wù ń tọ́ bí wà sí sílá wà yìí náà. Ṣé ń gbọ́dọ̀ mi ibẹ̀ gbogbo ọ̀rọ̀ wà sí àyèdè. Ṣé ń gbọ́dọ̀ mi. Agbọ́rọ̀ yìí agbọ́rọ̀ yìí. Ọ̀rọ̀ ẹ̀ tó wà sí barista Ayọ̀ tó sì ń yọ̀ lójú barista lọ́bí nípa àwọn ṣì ń yọ̀. Ṣé ń gbọ́dọ̀ mi. Ayọ̀ tó ń yọ̀ lójú barista lọ́bí nípa àwọn ṣì ń yọ̀. Bẹ́ẹ̀ni. Ṣé ń gbọ́dọ̀ mi. Bẹ́ẹ̀ni. Tí wà sí bàdé lè ní tó ní fúngà lé ní kò sẹ́ dà tó lè já ẹsẹ̀ bá lẹ̀ fi ọkọ lẹ̀ máa gbàgbé èèyàn tẹ pínlẹ̀ ẹnu wà sí lẹ̀ máa dá lò. Bẹ́ẹ̀ni. Jẹ̀rẹ̀ máa yẹ kó sọ tẹnu ẹ̀ torí iṣẹ́ bàbá tiẹ̀ náà ni. Bẹ́ẹ̀ni. Iṣẹ́ tó dẹ̀ fi jẹun ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹ̀kọ́ tètè kọ̀rẹ́tì mistake yẹn ni àdúrà táwa ẹ̀yìn rẹ̀ gbà. Bẹ́ẹ̀ni.
Then I should go on me. A market car or shouts have been why I get the bill sorrow back or back. But she has sorrow. Some of that got purely, but she sorrow, which is sorrow. I want to know more that you don't finish it up there. Or no, I'm pushing. I should go. But if you are too bad, I want to call it that they are not a normal sorrow. I should go. But if you go up and follow, or no, you tell our love with that. I should go back. Thank you. Thank you. Ah, Baba wa to wa lori eto ta ni pe kon du tele. Ton ba tun le pe pada. Hello. Hello. Ah, Baba. Hello. Oludasile Fuji ni eto. Eto ni Oludasile Fuji. E je ka tun gbo orin die ka tesi waju. E je je ka lori yara wa omo Nigeria. Hello. Hello, Mr. Akukumbo. Hello. Hello, sir. Hello. Ekweto. Awa ni o ki loruko ya ti bo le tin pe. Yeah. Ah, Ola Osebi kan loruko mi. Okay. Mi o mo bara Samson mi gbe Nigeria. Okay. Mi o ni barista ri o, but orin won ni man gbo. Mo de wa ni ife si won gan. Okay. Mo de tu gba ti mo an wo gbo program yi mo an gbo gbo nkan ton se mo wa impressed gan. But Brother Samson Abinua yi je pe odon won ti ba wa si Nigeria Monday sodon won. So ye yin. Okay. But the reality ni pe oru bi se gbo mi mo wa si unu as a person. Okay. But little ti mo n gbo npa won ko se to e gbo ma to ma n gba nkan ni to ma n take nkan easy. Ko se eran riro lori decision mi o mo won, but nkan temi na n gbo nipa won. So even emi atawon ore mi, we are now planning pe ta ba wa sile a ma take legally against won for defamation of character. Ona da yi tu gbegba yi tu lagbara o. Yes, so put the record pe nkan to ba ti de court to ba ti ni injunction o ti ko si anything lori e mo niyan. We have to put the record straight. Gbogbo ite yin se yi bi socially, we have to put it legally. So wa le mo implication kon ta won se even ti o ba si mo a ma mu reference yen jade pe there is injunction on this issue. So ko ye pe boya kon to ma na yin lowo awa la ma se laarin mi ri barista ri. Mi o ri barista ri. Mo le ti kuro le o ti pe die. But ti ba ni mo boya gbogbo nkan daru mo fe kankan abi mo ti e mo fe kori mi wale orin barista na ni mo gbo igbe ti Yoruba ti wa. So bi je soro yi ti Brother Samson ba ti n gbohun mi o me to n soro. That's why ti mo even mi ve soruko mi. Brother Samson me to n soro. So we have to put the record straight legally. Gbogbo ite yin se socially ni. E de tun se ni culturally pe Tomoluabi, but we have to put the record straight. Our fans la ma no way ko ni n gbo. Okay, you to be fi owo ofin mu, e be fi owo ofin lo. Beni. Oga. Aya won lawyers and they work on it. O lawyer wa a gbogbo awon witness ten lo ina the witness ta ma lo. Ko lo je ke mi awon baba ya. Allah ma mi o. Se ti e ri bi ti e believe pe ko ti e le to yen ti baba wa ki wa na ti won fi se atunse to je pe o wa tangible. Emi ti nkan temi n gbo npa ti mi o nilo ibi ti mo wa yi. E sa ma gbo reference emi o mo yin, but bi se nkan ko tawon yan so npa yin. Beni. To te ba mo yan reference nkan tawon yan ba so le ma work on. Beni. Mo se n to e po ma n easily. Beni. Iti se program kan pelu lady kan kike ton ku oro yen je pa won o so be awon se kini kan eni kan so fun mi pe for K1 lati ma withdraw oro yi npe but won mo pe a tu gba bo mi wole so ko ma ba gba bo mi e tu mu legally ni. You have to take it beyond his own imagination, his fantasy imagination. He will never imagine it. You take it legally against him. So we put the record straight legally. Se pe yan le ma se pe yan le ma imagine kan pe bo se ri niyan ti o de ri be ofin lo ma wa correct. Then fantasy imagination ni answer own wo ninu imagination ni. Ebi de se bi se even ninu program yi mo tin restore history ye ipe gbogbo ona ti story barista ko ni Fuji
odo bari e baba kilo ko baba barista kan ton ni to po won si jibo barista to ni ohun jibo wu ehn ninu oro e ti program yi mo ti ba e ti ti ba wa lo ti pe ah baba man ba yin lo o mi o fi program yi sele e se ohun gidi gan ni gbogbo program yi na gbogbo program yi na o wa very important Then you take a legally per look at one, couldn't you understand? You got on she. So I to a jealousy for one, don't bother any. Because you get tannish, she shut any comfortable life, I say. Oh, girl. So, by the way, even Barista, me, shut by me, Jessica, Barista, allow she become the surname to me. You will deliver the standing. You will reward it. In fact. So be mi se ri niye e se gidi gan ni o e se gan e se gidi gan olo alife ti oju ta yin fi wo yi oju to tun je pe a tun ma wo bayi pe ah pe oju eleyi o tun lagbara so e se gidi gan so bishop to mi niye sir e se gan e ku eto e se gan olo a ma fun yin se alamami e se gan ni o eye yo wa e tun wo oju ti baba wa ti won tun pe e tun wo etun wo bi ta won tun ti won tun gba wo ti won because awa o ti e really ro lo si gbogbo ibi eleyi ri awon kan na won tun tin plan loki okun lati wa tun fi legal aspect lati fi le back here so e jo kini a ni ma dupe fun olo alife ti oju ta kini a ni ma dupe fun oro wa tope oju ope lo oro wa tope ojo pe lo gege bi emi se nso but ka sa dupe lowo olohun na ni e je ka gba won pe bi melo si ko to di pe hello hello Hello. Hello, I'm going to Oludasile Fuji ni o. Yeah, I'm not the letter. How are you? Because Mori, our priest that he came on to a conference, you understand? Emotionally, it was trauma. Back,
lára àwọn ọmọ mẹ́rin tó ní o nìkan méjì ní òun bẹ́ẹ̀ ẹ̀bù ọ̀rọ̀ lágbára bí ọ̀rọ̀ àfẹ̀tún tọrọ ìsọ ibi tọrọ àwa yorùbá wà ìsọ ti dọ́n ti tù àkànwọ́n ṣe nǹkan rí bí ẹni pé bóyá ṣe ni problem kan wá nínú yẹn sọ́rọ̀ ń bẹ̀ tó bá jẹ́ pé little yìí in fact if I can get the contact of the guy tó sọ̀rọ̀ I'm ready to do anything in order to support them legally. Because n tó ṣe yẹn òun ti tó bá yẹ pé lu bí báyà bíi bíi àtàkùn ní òun mà tó ní òkè ní everybody mọ nǹkan tó yẹ pé yàn jù nonsense ni gbogbo pé nǹkan tí ẹnì yẹn sọ pé ṣe wà ó tẹ no so it's not allowed ẹ dẹ̀ máa include pé bóyá ṣe wọ̀ ń bọ̀ wá sọ̀rọ̀ ìfúnni pé ẹ máa include ẹ tó bá fẹ́ lè correction ó ní láti lọ sílẹ̀ ó pe conference let him call the same conference tàbí kó pè yàn síta kó wá pé àwọn conference kan wá tó sọ̀rọ̀ àìkan tó ń sọ òun kò jẹ as simple as that. Anything aside that is not acceptable. Kò sẹ́ni tó ní èrí sórí bàbá eré ráìtì má ẹ mọ̀ jẹ́ kí n tàn yín kò sí má because and no one is going to come after him because wọn gẹ́gẹ́ ṣe wà bó ti wáyé bàbá yẹn ànábì kan ni leader will like it or not kò sí má so tó wù kẹ́lómi ìlú máa sọ wọ́n kan sọ lórí ara wọn ok akẹ́ńtọ́ tó náà ṣé wọn mọ ilé nǹkan sọ lórí ìrọ̀sí ìgbà tààtà àwọn káfíìrì wọ́n sì ń sọ wọ́n sì ń tọ́jú ọ̀rọ̀ bóyá ìṣe pé ọlọ́ọ̀ so bó ṣe rí nìyẹn èyí tá paracet ni wọn mo kà wọn sí bọs ṣé wọn ní láti lè kà náà ní tí bàbá wa tó sọrọ tán ọlọrun jẹ ká rí wọn pẹ ọrọ family kan ó ti kúrò lọrọ family because day one kò ń ṣe family abínúwáyé nìkan ni wọn ló ọpẹ gbogbo àwa kàmùtà family gbàdísà nìkan tó lọ ọpẹ gbogbo àwọn fans wọn worldwide náà fi ọpẹ ọjà ti make ẹ ó ti wà á rẹkọd so ó ní láti lọ di bọǹkì ọrọ ẹ tó bá ti sọ yẹn no problem kò sí tó bá ìyẹn kò sí nǹkan kan bẹ so téèyàn bá já láìmoore yóò jẹ kó mọ̀ pé aláìmoore aláìmoore ni àgbìnrin mi kó anybody any explanation láti sọ for me to come out tó sọ bẹ́ẹ̀ yẹn aláìmoore ni kò dẹ̀ gbìn in but and I stand by my point ẹ kú ètò. Ẹ ṣe gan ni ẹ ṣe gan ni ẹ ṣe gan ma ẹ ṣe gan olùdásílẹ̀ fújì náà ni ètò ni olùdásílẹ̀ fújì a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti ń ṣò interest pẹ́ fẹ́ join olùdásílẹ̀ fújì financial member and stroke gold members adupe lowo yin eyin te tin send message ateyin te so pe okay agbara yin o ti igbe for now olorun ma pese fun onikaluku wa we are not forcing anybody oro barita o kin se nkan te yan force yan le lori en ti o ni loni o le ni lola boro le aye se nini e but en to ni lowo lowo na lori oro barita amama ni lo ni lagbara olorun e ma stress ara yin edema fúnra yín unnecessary or undue prayer time tí ọlọ́run bá sọ pé àsìkò tó òun náà ni kí ẹ try kẹ contact wa. Hello. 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 Ẹ kú ètò ọ̀túnba. Àwa nìyẹn o. Yẹrí nǹkan tí bàbá wa Sámúsì bóyá ẹ kọ́ sọ nìyẹn lọ sọ. Ẹ jẹ́ bá a dárúkọ yín fáwọn èèyàn àti ibi tẹ́ ti ń pè kán lè mọ̀. Ok, Kazeem Adenuga ló ń sọ̀rọ̀. Ok. Because tí nǹkan tí Wàsíù ṣe ọdún fẹ́ fi gbógun Bàrísà because tó bá ṣe é ó lè má tòṣù. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ṣé rí gbogbo èèyàn tọ́lọ́run bá fẹ́ dá tó bá fẹ́ lórúkọ bóyá ẹ kú rí lórí. Ẹ wá fi Wàsíù lẹ̀ ní nǹkan kan bá sọ. Tó bá jówó àníjù tó ní ẹni tọ́lọ̀ bá fún ló wà níjù ẹni tọ́lọ̀ fẹ́ fìyà jẹ ni. So kò nídìí nǹkan kan kéèyàn kankan ó ṣe Wàsíù kankan fún Wàsíù. Bóun kó túbà wàhálà ti ẹni Bàrísà ló ń lẹ́yìn ti ẹ Bàrísà yìí. Òkìkí ní Bàrísà ní lẹ́yìn ẹ̀ kò ní lójú ayé ẹ̀gbọ́n. Tó bá bèrè fáǹsì Bàrísà láftà tó kú ó ju fáǹsì tó ní lọ lójú ayé tiẹ̀. Torí nígbà tí Bàrísà wà láyé àwa yìí gan opportunity àti jefferson Bàrísà a kò máa ń gbọ́ ni wọ́n torí akéré. Ṣùgbọ́n látà tí Bàrísà kú mo rò pé bàbá wa kan tó ṣe búrógàmù ní Lágelú ó sọ bí aláṣẹ ẹni ó ní kọ́ lọ wo kẹsẹ̀ tó tà jù pé kẹsẹ̀ ti Bàrísà ni. Gbogbo wọn mélòó lọ́wọ́ ra kẹsẹ̀ tí wọ́n ń sìn. Olóṣì tó ń bínú ológun ṣéyẹn la fẹ́ máa gbọ́ ẹ fi Wàsíù àìnílẹ̀ ọṣọ tí ọlọ́wà sọ àwọn tó fẹ́ gbúlẹ́gà lèyàn tẹ́mi bá mọ̀ ọ̀gbà tó máa ṣe ọlọ́run àti gbàdúrà tẹ̀mí dábẹ́ bí gan support káṣí ẹ̀ ní lọ́wọ́ ó wà lẹ́gà lè pé ok olùdásílẹ̀ fún gíní àwa ta kéré yìí gan kò sí bá ṣe fẹ́ wọ̀ láàrin kò sí nǹkan kan tó fẹ́ fi sàn láàrin bàbá wa kò ní jàǹlá wẹ́
o ye ko na so lo so yen ṣugbọn bo wo aye lowo ti wa yi o wa si yen to fo aye lowo aye ko wa wo ti barista so yen na ti to ah ni kokon e ko ni ko si ja kokon be baba zinu waye bo ko ni da ti de o ti wa si ko to lo se fu wa si o to ba lo be olo ma ti ya je won ni o n fa re lo ni da ti bebe tori ko le ri orun wo ko jo waju e le da Any barista lori o ti barista ti se waju e Olorun ti Olorun ti se dada eyin e tuni Olorun se dada gbogbo yin te wa gbogbo awata so for the barista ko se ni tolo ma fi yaje tolo won ni kelu gbogbo wa Allahumma mi Allah so bolo ba se se niyan baba mi Olorun a ran yin lowo ise te gbe dani Olorun ni baje mo yin lowo ti na ni dawo ami ami e se gan ni sir oju be lo e se gan ni okay hello Hello. Hello. Hello, Akasan. Hey, my Akasan. Yeah. Hello. Hey, Dola, I'm going you. I'm going. Hello. Yeah, Femi Lonsor, Lati, London. Okay. Hey, what's your dash? Yeah, no, it's a ton of money. You are one of the gold members. Free. You are one of the backbone on overflow of all that's the baba gan ti korin kan to lo ko wa to lowo awon ko wa to awon so pe kosoro olowo to dabi karuna laye ko si ola ni necessary ngba to wa laye gbogbo kan ma ko si alai mo re se kan se gbogbo se wo won e ba choro to ti choro le kan e bi ba mi wa te pe e wa nu ibi wa nu re boya onla o kiki ti papa o ti ni to gba yen ni lọlọ ti fẹ ko tun tan ni ni gbo itori ti waye lati odun mewo o je o but en to tun so before tun so ron pe boya kan si legal advice everybody lo ni imo ati oye but e kan bi yan ba ja yan ma yo ogun ja ni o da mo se sinu but o ma because won tan fe ba ja na ti po o ma ti gbo nsin ona ati ma so Olorun ko amose Olorun amuse e se gan ni baba e se gan ni o e se gan ni o e se gan ni ku support fun oludasile fuji Olorun a ma keyin na e se gan ni amin amin e se gan ora ora dai lai aramarika se wa pa to je eyan wa ni anfani eyan bi melo kan la anfani lati pe wole ka to round up eto ni ati so pe eto yi wakati meji o la fe ma sodi sugbon pelu idi kan tabi bakan bakan o kan tun sun siwaju ni o ga o e je ka gba ipe yi hello e ka so pe o e ma ka so o oludasile fuji oruko mi ni almaruf balogun lati dublin almaruf balogun baba kekere otunba adisa eku ise eku eto ta olorun ni para leyin yin abi o my brother beba se mu a ma je o allahumma beba se ro Ben, no, we should marry like Allah, Allah. Allah, my dear brother. We, the family, thank you so much for everything you're doing. We support you wholeheartedly. Thanks so much, my brother. Ise wa na ni. Ise wa na ni. Mo ba jo ise na ni. Ben, alhamdulillah. I'm so happy. And mo gbo bro Samson na to so lekun. Mo gbọ́ reaction àwọn èèyàn lórí ẹ̀. Báwọn ṣe máa sọ̀rọ̀ lọ ṣe máa sọ yẹn. But at the end of the day, ó jẹ́ kọ́ mọ̀ pé àwọn èèyàn tó wà ń ta tọ́ rí mú ìtọ́ bá rí lọ máa react. Bẹ́ẹ̀ni, ẹ tó ń sọ̀rọ̀ yìí, hold on, ẹ tó ń sọ̀rọ̀ yìí láti lè buttress point nǹkan tí àwọn èèyàn ń sọ, òun ni Almaruf Adisa.
Balogun alias Baba Kekere ti o je bi omo bibi inu are Dr. Sikiru Ayinde Olambi won ninu Balogun to tu wa je carbon copy ton ma so pa disa to jo ninu Fantasia ohun ni en ti o n soro yi ma boro e lo awon eyan le ba mo so bi e so mo ni awon eyan binu and they have the right to be angry in a sense awon na on binu but only if it am binu de o de ni ba se le fi han because ta ba soro o ma gbeju bo se ri lo you understand awon na de mo pa an binu se ti so awon oni ti eyan ba leyan leyin eyan ti lolohun awon eyan wa leyin wa to ja so so ta wo ba tun soro ju oyi wa oyi olohun emi o soro tori po si coming on po yi po si call mi lati kekere ni oni eyan ma fi aye resolution le you understand there's always a window for resolution to ba ni pe your worst enemy can be your best friend tomorrow and your best friend can be your worst enemy tomorrow. In a split second lati jo ti alati wa si ti so oro yen emi ati mo ti fi oju konra wa bayi but then you reason be de se close ito ah le marira but thought he saw me saw him no more because he not that saw me and thing about nife thing about le baja ni ti rudeness ti kini kon yon ma sa fun yon chino fun and thing about nife thing about le baja tabi thing about le roots yon ma sa fun ni o lo fa sisa to fin sa fe ni yi and because they me at omo on so lai ba to so yon yon omo to pe mi mo da so pe okay fine ko ni da ke mi na bo ta ti wa soro so ri pe igba to soro yen ni mo mo se feel pe ah pa lo ma soro bayi papa pa mi igba to mo ko pa to mo wa pe mi to yo pe ah ta di so small daddy e ma je ke ni ko go de bi ru pe jo e se suru ni no wa ni feel pe ba na ba lo na o se ma feel ti ba soro iwo fe je ki relationship to wa laarin iwo eyin iwo ati awon mo en ta nso yi ko baje to ra won mo gan statement to ra won mo gan be statement ko te omo na so pe oni to ba ya bo pe po ya oni ka lu ko ma lo awa lo ma ku sha wa ma para wa ja ni lori ko ta wa o so ta wa o se omo na so yi pe ti awon baba yi ti eni to soro igan ba lo se ma ma bara yin ja ni pe ka re yin ma daru oni o je ki wo soro so why should we Olorun wa fun onimo Olorun wa fun oloye is a very smart man and very intelligent iye ke wa Olorun a je ko yeah Olorun a je ki o se nkan to fe se ko si lasiko ko se ki inu wa ti ti wa nkan ni yo se won po kilo ara yi ni yo se won the reason why I'm saying this I say everything in life happens for a reason tori gba to ma soro yi to ba daruko fuji ki won lo ma pe to ba daruko fuji ki won lo ma pe olohun fe fi ran leti pe seriki ni seriki ni fuji to ba so e ko mo pe ye fuji ti ko ajiba ti o so ra laji yo awon yo gba laji on gbadale igba to so ro won lenu consider the public is okay to ba lo to ma joro mi lenu ni so who is the best person to make that happen think alaji kusi won nu ya lo so fo pe ko ro ti ni alhamdulillah the rest is history adisa olo ma ko ma se olo ma ko ma se olo nse pe wo na pe wole loni gẹ́gẹ́ bí ọmọ bíbí inú ààrẹ Dr. Sikiru Ayinde barista not for fún àwa tó jẹ́ pé a mọ́ra wa dáadáa báyìí but fún gbogbo àwọn èèyàn tó ń gbọ́ irú èèyàn wo ló lè sọ wípé ààrẹ Dr. Sikiru Ayinde barista jẹ́
ti wo le so pe baba mi pe bayi pe bibi bayi ti mo ti beru baba yi pe kini iru eyan wo generally. I'll first of all like to wish him happy posthumous Father's Day. He is the best father any man or woman can have. He's not only a father, he's a friend, he's a brother, he was a confidant. I don't like using words for him because he's still with me every single day. And that teaching makes life a lot easier to believe he's still around. I mean, the love, the whole fans and the people and you all doing these programs and all are doing on a daily basis. I still just believe he's traveled because I hear his voice almost every single day. He was an amazing man. And Tobanike Otuayiwa, I want to be his son again. And that's it. So, but I see you demand law. Don't worry, me last one. But the airport, I do want me. I want to go CSA. Don't worry, I'm just worried. I'm not like you, Leo. Yeah. Think about it. Low express. You can want to be low express. Okay. Ah, bad. The first class. No one want that. Open the door. Like mom, me. I can't read me. Ah, someone like you, me. Ha. Then, oh yeah. Even get back to me. And you open the door. Open the door. Go show me. Allah, my keeper. By Allah, Allah, my face. Me, they be seeing one. So Anjola uruko lojojumo. To won ba wa nse gbogbo nkan ba yen, to ba nse gbogbo nkan ba yen fun e, kilo ma wa si e lokan pe ah ase baba pe kini nkan to ma wa to gbogbo bi to ba de ton ba nso wi pe ah pe kini to ba ti won ba ti roju yen lasan tabi ton ba ti adeja ko barita gbogbo nkan to so yi ton ba wa fun e ni awon kini ba lo se ma ri generally lare. Hello. Wow. Adisa Balogun oni o pe ton yi yen Maruf Adisa Balogun oni ati n ba soro ni bi iseju melo si eyi ko to di pe network yen o se bakan bakan to ba si le pe wole sha ka continue. Irigbele ni doju di e ajo kan ta o na sorun gbogbo re e ba wa da si. Hello ah o tun pe pada ah mo pe pada o Question ti mo bere yen so ko se ami mo ngbo hello something of mo ngbo oni kiru ko e ba sele mo ma wa overwhelmed mo ma wa I feel privileged Oruko n jawo kiko to soju kan ko o n jawo ki n joko soju kan ko ni ha o mo ri ni ko to ko de me ko de mo se ni de ti mo mi ri to se ki ko ri wani uri ba be ri ki. Hello, mo ngbo Adisa. Awon eyan ngbo e. Won ni ori ba be ni. Ah, le no ku ka be, a no fun e. Alhamdulillah. To le bo no fun. Baba mi no fun. Mo lo Dubai, ajo wa Dubai. Eh, ajo wa Dubai. Awon restaurant. To ta ajo wa Dubai ni be ni. Dubai. O mo ro ti. Last year no go ni. Gbogbo aye ti won gbe wa je ni Dubai ti won ko ni ti won ko roju barista lare lasan last year be ni
o tun ba ni kan to tun ju pe o je ni tun po do je yin lo ni be ni se wa ni ba lo se je nta ti mo ni pe so ti mo ni pe so oju temi ojoju barista le se je ko nje ti won ru wa fun eni be ni I know my brother mo wa America orisirisi story mo n po amọ ti pa amọ la ki le le o ma pe ni jokori wa soro o la ti se pa e fa won ala ti se pa mo wa so la ti ro pe time wo ni papa e fi touch popo lives yi where did he get the time alhamdulillah tabani ko o sa jo lo I don't know but I'm very happy and very proud to be a son. And I just want to thank every single one of the members, fans, and friends for the appreciation and love they've been showing for the past couple of years. Even Paul, Katomo, Adisa omo are Dr. Sikra Ide Barista lati n ba soro lataro from Dublin eyin eyan na e de gbo nkan to so na pelu gbogbo nkan ti oruko baba won to ma se ori gbogbo bi to n ba de to ba fe fun si kini tele first class ni to ma ti e mo pomo barista lohun pe o ma n dun mo gbogbo gba hello sir hello otunba hello sir our own advisor hello oludasile fuji advisor Baba Tunde Fatokun lorukọ temi o lati London eyin na advisor wa ibe ile ma fu abeli e se goli mo fe tun lu yin ni ogo enu tori pe araye won ni awon eyan gba ti abaku tan la ndiri eyan osunran laaye beeni sugbon o ye ka ma mo pe eni to ba wa laaye na tin ba nse daada ka ma dupe lowo e ka ma yin awa yin ti o pare ni any co member, super member, any member, till past year in the moon initiative, one is zero. Bernie, so out of humility, and you lay my basalabes along with a key in your mind, appreciating three or not, then you can come back to that. Only you by starting to move it down. Only a new barista of him, you know, I would be. Tawa fi se gbele tawon to pe afena re se bi orin re la n bo tun ko wa leko ta n so e wo omo e ti omo to soro ni se oloruko mi ni adisa loruko de mi metun ne mo temi na so won ni nti emi fe ka won omo kan mo se na ni pe seri to won ko tolorun ba ti to ba ti gbe baba kan to bi yan kale bayi afi ki awon omo re ko mura daada o to kon le ka won na le ko ko won baba je ka mura daada ni o tori aye n wo won Non, je ne sais pas. Ami. Il y a un solata à Ron, il y a un solata à Seri, et il y a un long bâti soro, un long bâti de Jare. Bawa n se baje awa eleda mi aforijin eleda mi aforijin o na lo tun wa so oni tohun o gbodo ja o oni tohun o gbodo ja gbogbo eni tolorun ba nbe leyin fun oni tohun ori te ti e ko last ye o tun fi kun lo e kan ti waju ni o tun ni ba n pere aja aja magbo ba n pere agbo ki kan lo n kan
be ba n pe ri awa gbogbo gba te ba n pe ri awa gbogbo agba te ba n pa laji agba tori gbogbo gba ta ba n pe barista orisirisi nkan ta ti e tun gbori o ma n pa wọ́n wá sọ pé òun máa tara yín sí ló ní òun tara yín sí lọ́hùn ẹ̀bílẹ̀ tó dáhùn bó bá jẹ́ bẹ́ẹ̀ ẹ kẹ́ ẹ ṣe èmi náà lẹ́ẹ̀lẹ́dá ẹ̀yìn náà ti yín àyàn àgàlù ń bẹ̀ láàrin wa bó pẹ́ títí ọlọ́run bá ṣe dájọ́ ìdájọ́ yìí lọ́lọ́run ṣe báyìí ìdájọ́ lọ́lọ́run ti ṣe yìí ìdájọ́ ọjọ́ ìdájọ́ kan ò sí nígbà tí yàn bá kú ni ọjọ́ ìdájọ́ ìdájọ́ ti àyìnbé síkúrù làwa ni wọ́n ń dá báyìí nìsín à ń dá láyé wọ́n sì ń dá lọ́run báyìí bẹ́ẹ̀ ni torí pé nìsín ẹni tí ó kì í bọ́ wá pé torí pé yóò kì wá nìsín làwa fi ń dàwa náà fi ń sọ̀pọ̀tì ẹ̀ nìsín wọ́n pa bóyá tá a bá dòde tọ́lọ́ bá pé àwọn fans club ẹ̀ yóò mọ̀ kì í kò sí bẹ́ẹ̀ mọ́ kò sí bẹ́ẹ̀ mọ́ nǹkan tá à ń sọ náà nìyẹn kò sí mọ́ kankan kọmọ rẹ̀ kankan ọmọ mi dé pé tó wá fẹ́ rí mi gan tí ó kì í mi tá a bá dé pé bóyá bá ti bá ore pé ẹnìkan wà dúpẹ́ lọ́wọ́ wa àwọn àwọn àṣẹ tí wọ́n dùn mọ́ wa nú tẹ́nìkan ti ṣe é lẹ̀ náà náà ń jàǹfààní ìwà rí tàbí kò mọ̀ wá ẹni tó bá wá gbé yẹn ni tó bá wá gbé yẹn lọ́wọ́ tí ẹ rí tó bá wá wo orin barista yẹn tó ti fèsì fún gbogbo àwọn tí ń ṣẹlẹ̀ ní ìsìn èyí tí wọ́n ń ṣẹlẹ̀ yìí ní tọ́mọ rẹ̀ ń sọ yìí ọmọ tó bí gbogbo sẹyìn lẹ máa lọ ọmọ sẹyìn lẹ máa lọ kápẹ orí nǹkan tó ń sọ yẹn pé báyìí ní kò wí tó bá dé bí o báyìí ní kò wí tó sì mọ bára òun bẹẹ ní títà bí tún sọ lọtọọtọ wọn ní ọrọ àṣìwèrè ló máa ń yàtọ ọrọ àṣìwèrè ló ń yàtọ ewo gbogbo àwọn tí ń bá sọrọ àtọlórin àtàgbàlagbà àtọmọdé n tó ṣe sí kọkọ tẹnì púpọ ọmọ ọba tó ní lórí wọn jáde nì ká jẹ́ kí ọpẹ wa kó mọ gbọ̀jú ìbéèrè wa lọ ẹni tí èèyàn wá sọre fún tí ò dúpẹ́ tí tọ́lọ́run bá ṣe fún gan sẹ́rẹ̀ pé ó dúpẹ́ ni so tí èèyàn bá sọre fún yàn tí ò dúpẹ́ tó fi síbẹ̀ kí ni ó dé tà fi ń dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run ṣé nítorí pé ọba àjẹrẹ sí ni àbí àbá fún nínú owó náà ṣé bí torí ká lè ba àgbà míì sí ni ẹni tó yẹn wá ṣe lóore tí ò dúpẹ́ yẹn náà bí ìgbà tí ó ń fi ore tó ń fi ore sú ọlọ́run ọba náà ni ọlọ́run ọba sì wà mbẹ̀ tó dúró ti ẹja máa wà túbọ̀ táwọn ọ̀rọ̀ ti tọ́ra rẹ̀ nígbà tí àwọn kan bá ń sọ̀rọ̀ tán bá ń bèè bú tán ń sọ gbogbo ẹ̀ mo fi ọlọ́run bẹ̀yẹn mọ̀ dá wọn lóhùn ọ̀run tí káàkan máa sọ̀rọ̀ ni pé tiwa ni pé nítawà ń sẹ́yìn gbé lọ́tẹ̀yìn sọ yìí náà ni kẹ́ máa sọ tí wọ́n bá ń tẹ́wọn lọ́rùn ẹjẹ́ fún wọn máa pe àwọn tí ẹ̀ ń gbé wa nǹkan lọ́wọ́ tó wọn pé ń gbọ́ ṣé ọ̀túnba ló gbowó fún yín tẹ́ fi ń sọ bẹ́ẹ̀ ń sọ yìí wọ́n kúkú ní nọ́mbà ẹ̀dẹ̀ ẹ̀ fi kọ́ńtàkì rẹ̀ kí ni wọ́n lẹ̀ ṣùgbọ́n ẹni tí ọ̀rọ̀ tí ọ̀rọ̀ ń bá ń dùn tí ń bá ń ta lára tó ń wò pé báyìí ẹni tí ọba jà yẹn máa ja ìtẹlẹgẹ́ǹsì ìjà ọpọlọpọlọ tó pé olóòpọlọpọ tí yẹn máa dá lóhùn èyí máa dá sí èrèèyàn lóhùn ẹni tí bá ti ń dá sí èrè lóhùn tẹ bá ń lọ níta ní ìṣe tẹ bá rí wèrè kan tó bá tẹ bá sọra tẹ wọn kó ní ọkọ bẹ́ẹ̀ ni ọlọ́kọ̀ pé yín wèrè bó tẹ bá ní wèrè ní tẹ́yìn wọn ṣẹ̀ṣà máa rẹ́rìn máa wò ó wọ́n nítorí pé ẹni tí ó mú wèrè oṣù ẹ̀yẹ́ wọn máa lọ jẹ́jẹ́ yín oníṣẹ́ bá sọ́ra òun ọkọ̀ láti bá ẹni tó dáa jẹ́ so nítorí náà ìtẹ̀yìn ti dá gbé lọ́wọ́ yìí ọ̀rọ̀ ti sọ́ra rẹ̀ nǹkan tó ti wà ńlẹ̀ tí ò lè parẹ́ ni bẹ́yìn ni a bá jà kùtùkùtù dúdú tó jù bẹ́ẹ̀ lọ tó jà jàjàjà pápápá yóò tún padà wá ni wọ́n ní lálá tó gba lọ sókè ilẹ̀ ló ń bọ̀ ilẹ̀ ló ń bọ̀ àṣẹ ọlọ́run ni so ọlọ́run ti fún barista ọwọ́ aṣáyé ṣe bí alábí mọ̀ọ́mọ́ wa ṣe títí títí yẹn sì pé lólò láyé táyé ò sì gbàgbé ẹ̀ lónìí àyìn jẹ́ títí gbogbo èèyàn ń pariwo ọjọ́ ọdún mélòó àwọn tó 100 years tó lówó mélòó ni wọn tún rán síbi barista lẹyìn ọdún mẹwàá àwọn tó lówó tó lókìkí president tó ti jẹ níbi tí president tó jẹ nílẹ̀ ní rántí. ọba kò forí jẹ ẹnu mi wọn ò rántí bàbá wa abiola gan bá ṣe rántí barista yìí. yóò dà fún yín mo rántí mo fẹ́ sọ bẹ́ẹ̀ náà pé abiola mko yìí tí wọ́n pé june 12 tí wọ́n sọ pé báwa fẹ́ gbàgbọ́ june 12 lọ ìbí wọ́n ṣe ẹ̀họ́ náà bàbá wa gan fún june 12 ni.
won o ranti baba wa bi ola ki ba se political something ki ba se tori politics gan papa won ti gbagbe baba wa wo lowo gan pelu gbogbo te bo se se fawo ko bẹ́ẹ̀ ló sì ń lọ kọ́ ṣọ́ọ̀tì wọ́n kọ́ gbogbo ẹ̀ bó ti jẹ́ mùsùlùmí tó ní Abiola mélòó ló ń jáde tó wá ń sọ pé Abiola ti báyìí fún mi so ẹjẹ́ ká máa dúpẹ́ eléyìí tẹ́yìn gbé lọ́wọ́ yìí ìyẹn máa sọ tí ẹ bá tí ìyẹn bá ń ṣe dáadáa tí ò bá rẹni tí ó àkíṣẹ kò ní dùn o yóò bá ní pé tí obìnrin ò bá jowú ọbẹ̀ kì í dùn ká máa sọ̀rọ̀ sí pé èèyàn máa sọ̀pọ́ọ̀tì ká máa pé bẹ́ẹ̀ni ká máa rẹni ẹlòmíín wà tó mẹ́rin pé ó mọ̀ pé òótọ́ lẹ̀ ń sọ ṣùgbọ́n yìí la ẹ mọ̀ don't go to the level láyéláyé ẹ̀jọ̀ ń tọrọ lọ́wọ́ tí a rí don't go to the level tí ẹ bá ń ṣe nǹkan tẹ́ ẹ bá rí èèyàn tá a bá rẹ nìkan kó ṣe sáà kí gbogbo ikú ẹbí wọlé kan máa sọ̀pọ́ọ̀tì báyìí kò ní dùn. Barista náà ni tó máa pẹ́ tó bẹ́ẹ̀ tó máa pẹ́ tú bẹ́ẹ̀ kí ọmọ pẹ́ nǹkan tó dá ẹ̀ mọ̀ pẹ́ lómi wà ọ̀túnba mo fi sọ fún yẹn lọ tún ṣèwádìí dáadáa kò sí ẹni tó bá ń ṣe dáadáa láyé yìí ẹlòmíín wà tó jẹ́ pé ó ń ṣe dáadáa kì í ṣe pé wọn ò mọ̀ pé ó ń ṣe dáadáa kò sí nǹkan kan wọ́n máa ní ẹ̀rọ ni kí ni wọ́n ní à kì í pa odò lójú ọ̀tá ẹni ó lè pé kí ni ọmọ yẹn tó bá gba first class wọn anísòwò nìkan lọ́sẹ̀ gba first class ni nígbà pé third class lòun tàbí pass ló mú jáde tó kò tó ó náni lọ́ra ní lára àwa máa dùn mú pé akínlódé tẹ̀ ń pariwo ní first class ojoojúmọ́ oníkankan ní ọ̀kan kan pa ni nítorí instead kan wá bá olóríire yọ kò ní í báyọ̀ yọ́mọ ìlara ni gbogbo ẹni tí pass ń ṣe lára wọn ní alábòsí a máa lówó alábòsí a máa bímọ. Atúbọ̀ tán àlàbò sì kò ní dà ní ìgbẹ̀yìn ayé ìwọ̀n. Àgbàgbé lọ́la olójú ẹlẹ́ ẹ̀bọ̀nì ẹ̀bọ̀nì àádára gẹ́gẹ́ tìtì gẹ́gẹ́ dàgbà àdúgbò. Ẹ ṣe gọlẹ̀ lórí ẹ wo tí wàá tọpẹ́ ẹ nílẹ̀ gbàjú ìpè kan lọ mọ́ ìpè kan yẹn náà dẹ̀ nìyí kẹ́ni ẹ bá wa kàn sọ̀rọ̀ ẹnìkan ń pèpèpèpèpè tí pè ẹ bá wọlé sì máa gbé bọ̀ kó má sọ̀rọ̀ ju 2 minutes lọ kí kó tó di pé facebook and short wa out 2 hours lana fẹ́ lò àti ń lò tó 4 hours ó ní agbára gan program barista yìí kọ́lọ́hun kó ṣàánú wa ni ẹ̀yin èèyàn wa kó tó di pé èèyàn kan tún máa pè wọlé ẹ má gbàgbé ẹ̀yin tọ́lọ̀ ń bá kẹ́ gẹ́gẹ́ bí nǹkan tí bàbá wa tó pè láti sọ̀rọ̀ ẹ̀yin tọ́lọ̀ ń bá kẹ́ tẹ bá sì fẹ́ darapọ̀ mọ́ gold membership wa tó dẹ̀ tún jẹ́ financial kinní ẹ bá wa darapọ̀ mọ́ a lot of àǹfààní ó wà ń bẹ́ẹ̀ ló hello. Hello, ọ̀sán màá kúrò lẹ́wọ̀. Ẹ màá kúrò lẹ́wọ̀ kí ló rúkọ yóò àti bọ́lẹ̀ tí ń pè o. Adémọlá Olùbẹ́ ti London. Ok, ẹ ra sà. Ẹ bá wa ṣe nǹkan mọ́ ń kó tó ra ti ń ṣọ́ dáhùn. Ok. Mo rí ọ̀sán tẹ̀ yín látàárọ̀. In fact, ètò ìníyì ó kọjá bá a ṣe rò. Brother mi ọmọ rúù tó rẹ̀ pé náà actually kí n ta mọ̀lá mi akérèrà rí bọ̀kùnmọ̀ mi torí ó fi kí ni ìdílé wọn ṣe máa ń ṣe ìdájọ́ kí ni kí wọ́n tẹ̀. In fact, pàápàá òǹjọ́ kan mo rẹ́ fún ní 100 pounds wọ́n gbé láì sọ̀rọ̀ balà lọ́wọ́ mi ẹni yìí mi fi lè balà ìfọwọ́ yẹn balà ìfọwọ́ bẹ́ẹ̀ ìfẹ́ bàbá yóò ṣe transfer àbúrò. Hello. Ṣé kò lè ṣúlẹ̀ bàbá rẹ̀ bíi kí ló ń sọ̀gbẹ́ni ìmọ̀tòrówó lọ́wọ́ ẹ̀ ní ọgbọ́n ìgbàmọ̀wọ́ àti ẹ̀ máa ń lọ́wọ́ àti kẹ́bọ̀ ọ̀bẹ́ni.
Bon, à quoi ça va, Monsieur Gidigan. Because I don't like it. But we're going to be able to do it. I'm going to go to the program. Nibi lati ma yan na awon orin are Dr. Sikiru Ayinde Barista e ma binu ani le gba ipe kankan mo mo se so eni de tin pe wa po wa ni kini ani le gba pe kankan mo gaga ba se so lo eyin te ba lanfani tolorun ba bukun te ba fe support good members te ba fe je one of the members e pe wa leyin eto oruko temi ko yi pada o na ni otunba olatokunbo muili omo okun ola bude gbalajua nkan ta need lowo yin to poju o na ni ajua because e ma ba wa fi asiwaju mi asiwaju ni ki so fun last caller ba won si nbo ba won le ba morufa disagba 100 pounds yen o pe ko ti late o Pola oti le ba gba on behalf of Morufo e se gan ni oniyan e se gan gbogbo eyin te n ba wa da si eto ni gbogbo gba adupe lowo yin gidigidi gan adupe because I le se without you people bo ti e je pe wahala ti wa oni gbogbo kiri because o cost wa ni a lot time financially a lot of things even spiritually lati le gbe gbogbo awon to n reveal nkan daadaa ti igbesi aye daadaa ti are Dr. Sikiru Ayinde Barista ti won gbe ile aye se e sa ma ba wa fi oro wa si adua baba wa Ashanti Sole awon na ti wa on won ti bere eto won ti bere eto ma ro eyin eyan wa nlo bayi but e ba wa lo si ori foran ti baba wa Ashanti Sole ti won wa lowo lowo bayi awon na ni a lot lati so fun eyin eyan nipa re Dr. Sikiru Ayinde Olambi won ninu Balogun Barusati won ti wa lori eto bayi ta won na ti won tin tepepe lati bi wakati melo kan eyin te ba fe ba wa da si ogun kan ta n so te n bere number atakanu e send leyin eto e pe wa e se gan ni e je ka gbo orin ka fun ma lo I see Gony. I see. La la, oh, eja kabo la bo la. E ma se baje, omode wa yi e ma se baje. E no lo, fe lo lo mi. Eja kabo la bo la.